wọ́n ní destitute account yẹn wọ́n ṣí fún tàlejò àtonílé tí ó bá di pé tó bá kù díẹ̀ káàtó fún láti gba ètò ìlera ni àbí nǹkan míì ló fẹ́ ni. Irú destitute account yẹn ló yẹ kán ṣí fún àwọn ọmọ tó wà lábẹ́ bridge yẹn. Tó bá ṣí fund yẹn fún wọn, wọ́n lè kọ́lé fún wọn, kọ́ máa fi wọ́n síbẹ̀, kọ́ dẹ̀ fà wọ́n tó wọn máa bójútó wọn síbẹ̀. Nítorí pé tí wọ́n bá ṣe léyìí ó léwu pa gan fún ìjọba wa lọ́jọ́ wájú. Nítorí táwọn ọmọ yìí àtàwọn obìnrin tó bá dàgbà sábẹ́ bridge, tó bímọ sábẹ́ bridge, táwọn èèyàn rèpù wọn tó fojú wọn, wọ́n máa di adigunjalè ni. Wọ́n máa di ibẹ̀ ni àwọn kan ti lọ recruit àwọn ọmọ tó ń láyàn nínú, tó ń jẹ́ adigunjalè. Nǹkan tó yẹ kí ìjọba mọ̀ ni, that is why táwọn ìlú míì fi máa ń take care àwọn destitute gan ju àwọn tó ń ṣiṣẹ́ lọ. Nítorí pé wọn ò ní fẹ́ kó bá ọrọ̀ ajé wọn. Bọ́n ṣe wà lábẹ́ bíríjì yẹn tó bá dọ̀sán àbí tó bá dòru àbí tó bá dalẹ́, irú wọn náà máa lọ sírú Òṣòdì, lọ sírú Tọ́mẹ́lán bridge Apọ́ngbọ̀n, náà máa lọ máa disturb àwọn ìran, máa displace Nigerians. Ṣùgbọ́n kí ló yẹ kí ìjọba ṣe tó bá rírú nǹkan bẹ́ẹ̀ yẹn? Èló lẹ́fẹ́ fi tọ́jú wọn, èló lẹ́fẹ́ fi collect data wọn. Ẹ tún láti pè wọ́n láti ṣe biometric fún wọn, láti collect data wọn irrespective of ibi tó bá ti wá. Ẹ lè mọ̀ wọ́n, ẹ lè mọ̀ bí tẹ́ máa wá wọn sí. Tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ nísìnyí, ẹ ní mọ̀ bí tẹ́ máa wá olè sí, ẹ ní mọ̀ bí tẹ́ máa wá kidnappers sí. Nítorí wọn ò ní record kankan, wọn ò níbi tó ń gbé. So ẹ jọ ẹ̀yin ará ilé tẹ́ bá ń pè láti outside UK, America ni, Nigeria ni, other part of Europe ni, àbí Asia àbí Africa, ẹ pè sórí +4474 5935 3799 +4474 5935 3799. Ẹ pè sórí +4474 5935 3799. Ẹ bá wa pè wọlé àwọn tọ́pìkì méjì, àwọn nǹkan méjì tá sọ yìí ó dá lórí ọ̀dọ́. Nítorí pé àwọn ọ̀dọ́ yìí àwọn ló yẹ kó jó lórí lẹ́yìn ọ̀la. Tá a bá tọ́jú wọn, a lè ní olórí gidi lẹ́yìn ọ̀la. Ó máa le gan láti lólórí. Even tá a bá fẹ́ wá lólórí, àwọn ọ̀dọ́ yìí tó bá ti wá di nǹkan míì, a lè ní ẹni tó máa yan olórí gidi lẹ́yìn ọ̀la. Mo fún yín ní example. Nígbà tí wọ́n ń ṣe àwọn kan ṣe ètò pé àwọn fẹ́ ṣe campaign, àwọn fẹ́ lọ máa wọ́de láti máa sọ fún ọ̀yàn pé àwọn fẹ́ ṣe òṣèlú, àwọn fẹ́ ṣe ọ̀rọ̀ òṣèlú. So àwọn ní àwọn fẹ́ ṣe ọ̀rọ̀ òṣèlú. So àwọn kan náà fẹ́ ṣe ọ̀rọ̀ òṣèlú. Nígbà tán wá lọ sí agbègbè yẹn, àwọn wá sọ pé a fẹ́ ṣe ọ̀rọ̀ òṣèlú wa báwọn olóṣèlú kan ṣe tán háwó fún yín, tó jẹ́ pé tán bá wá débẹ̀ tán ẹ̀yin náà máa fi ṣe, náà máa tari síwájú, lọ́lọ́pàá máa gbé, lọ́lọ́pàá máa yìnbọn fún, náà máa ní adigunjalè nígbà tó bá ti débẹ̀. Ó náà wọn ò fẹ́ ṣe bẹ́ẹ̀. Ó ní tẹ́ bá gbowó lọ́wọ́ wá ń sìn, tó bá débẹ̀ a ní lè ṣe nǹkan tó yẹ ká ṣe fún yín. Kò yé yín? So nǹkan tí ó wá ṣẹlẹ̀ nígbà yẹn ni pé a wá rí pé nígbà tó lọ tó ti bá àwọn èèyàn sọ̀rọ̀ tán, àwọn ọmọ wa ládùúgbò wọ́n wọ́n ṣùrùbó nítorí pé wọn ò mọ nǹkan tó ń ṣe, nítorí pé wọn ò bìlí pa wọn lè téyàn. Irú wọn náà nílé yan olórí tó dá nípa pé wọ́n ṣùrùbó pé àwọn fẹ́ gbowó, àwọn fẹ́ gbélé lọ́wọ́ ẹ̀, tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Torí ẹ̀ mo sọ pé tíjọba ò bá tọ́jú àwọn ọ̀dọ́, a lè lólórí tó dá, nítorí ọ̀dọ́ ló máa ń yan wọn lórí. Ọ̀dọ́ ló máa ń fún wa ní environment tó dá láti yan lórí. Ọ̀dọ́ dẹ̀ ló máa tó wá fún wa ní environment tí ò dá láti yan lórí. Nítorí náà tí a bá tọ́jú àwọn ọ̀dọ́, a lè rí olórí tó dá láti yan ní Nàìjíríà. Mo fẹ́ fi àsìkò yìí kí ìyá wa tó jẹ́ pé àjọ máa ń ṣe ètò yìí. Mo fẹ́ kí wọ́n káàbọ̀ sórí ètò. Àwọn ni ìyá wa Barrister Fúnmiláyọ̀ Ọ̀dà.
ẹ káàárọ̀ ara lé. Mo kí yín o, ẹ kú dédé wòye o, kí Ọlọ́run kó bá tún ìlú Nàìjíríà wá ṣe. Ìlú Nàìjíríà náà là ń sọ, kí gbogbo ẹ̀ kó lè tùbà kó lè túṣe náà ni, kí Ọlọ́run kó bá wa tún ṣe. Àmín àmín Èdùmàrè. ẹ káàbọ̀ yá wa. Lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ, ọ̀rọ̀ méjì tá à ń sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ń sùn sábẹ́ bridge, táwọn kan wá láti òkè ọya lọ́hùn, táwọn kan wá láti ká ifo àwọn tó tún wà tó jẹ́ ọmọ ìlú gan tó jẹ́ àwọn ọmọ ìlú yẹn náà, àwọn náà pẹ̀lú wọn tó ń sùn sábẹ́ bridge tíjọba ò ṣe nǹkan kan sí i. Nítorí a rí ìgbà kan a rí pé àwọn NGO kan ló ń fún wọn ní bread àti minerals lábẹ́ bridge, àwọn family ìyá Bílíkì á ní bàbá Bílíkì ẹ dìde wọ́n ti dé, àwọn tó yẹ kó wà ní ilé àti Bílíkì àti Bọ́lájí tó yẹ kó wà lábẹ́ òrùlé kan wà lábẹ́ bridge níta gbangba tẹ́fọ̀n jẹ wọ́n, ibẹ̀ làwọn kìnìún yìí máa rí Bọ́lájí. Bọ́lájí ó dà, Bọ́lájí smart, ẹ jẹ́ ká lo ọmọ tó wà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ recruit ẹ̀, tó bá dòru à lọ ṣiṣẹ́. Wọ́n á sọ fún Bọ́lájí pé ṣé ìwọ fẹ́ tí wà táwọn ìyá yìí ẹ̀kẹ́ máa sùn sí títì báyìí, ṣó tẹ́ lọ́rùn bẹ́ẹ̀? A ní kò tẹ́hùn lọ́rùn, tó bá kò tẹ́ lọ́rùn à ń lọ ṣiṣẹ́ kan sì ṣo lè tẹ̀lé wa, à fún ẹ lóye báyìí. Ìjọba ló yẹ kó wà proactive, ìjọba ló yẹ kó wà proactive bó ṣe ń recruit àwọn ọmọ wa, àwọn youth wa. Ìjọba ń ṣe mistake bó ṣe ń recruit àwọn youth wa, ìjọba ló fàyè ẹlẹ̀. Tó bá rí pé àwọn youth wà níbi kan tó ẹwọ ìgbà kan èèyàn kan kó gbogbo àwọn boys tó yẹ pé wọn ò níṣẹ́ yẹn, ó dà wọ́n sí agbo iléeṣẹ́ flower, wọ́n ń gbin flower, wọ́n ń ṣe búrẹ́dì yẹn wọ́n tún tà fáwọn èèyàn, wọ́n tún wá ń fún àwọn tó òrò oúnjẹ jẹ, àwọn tó ní problem wọ́n fún wọn ní búrẹ́dì yẹn jẹ. Tó bá ti tíjọba bá lè tó bá ti ṣe búrẹ́dì yẹn tó wọ́n á tà, wọ́n á fún àwọn boys yẹn lówó. Àwọn boys yẹn kan nù bí tó ti ń ṣe búrẹ́dì yẹn wọn ò lè, ebi ò lè pa wọ́n. Wọ́n á tún kó wọn, wọ́n á tún lọ gbin flower tó ń gbìn níta, wọ́n fún wọn níṣẹ́, wọ́n dẹ̀ fún wọn lówó. Àwọn pípì yẹn náà wá bì lọ́n pé àwọn èèyàn làwọn náà, wọ́n fúnra wọn respect. But ní situation tó bá jẹ́ pé àwọn èèyàn yẹn fúnra ara wọn ni wọ́n wà bẹ̀, táwọn tó smart jùjọba tó recruit wọn, ó dangerous. Tó bá sọ pé Boko Haram bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, tó bá sọ pé many things bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn, ìjọba ò wà proactive ni. That is why táwọn youth náà fi sọ pé àwọn ò gbà mọ́, àwọn fẹ́ tọ́jú àwọn ara wọn, torí àwọn bàbá wọn àgbàlagbà yìí tán bá débẹ̀ wọn ò ka àwọn youth kún, wọn ò tọ́jú wọn. So nǹkan tá fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn o, àti pé ìkejì nìyẹn lórí yẹn pé kí ni ẹ bá wa pè wọlé ẹjọ́, ẹ bá wa sọ nǹkan tíjọba lè ṣe. Àwọn agbègbè tó bá tẹ́ bá ti wà nílẹ̀ Nàìjíríà, àbí tẹ́ bá lọ Nàìjíríà yìí, tẹ́ wà London, tẹ́ lọ Nàìjíríà, tẹ́ rí pé ládùúgbò yín àwọn irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, kí ni ìmọ̀ràn yín fún ìjọba, kí ni ìmọ̀ràn yín fáwọn aráàlú, kí ni ìfún àwọn ọba wa aládé. A ní ọba rẹpẹtẹ Nàìjíríà, sí àwọn ibi tó yẹ kàn tẹ̀tí náà ọba wà bẹ́ẹ̀, gbogbo ìgbèríko lọ́ba wà, ó dẹ̀ yẹ kó easy fún àwọn ìjọba láti tákù àwọn kìíní. Kí ni nǹkan táwọn ọba lè ṣe lọ́balọ́ba, kí ni àwọn aráàlú lè ṣe, kí ni ìjọba fúnra rẹ̀ lè ṣe, ìmọ̀ràn wo lẹ ní? Àbẹ́yìn náà wò pé òkè wọn ẹ̀rù pé àwọn ìjọba yìí lè ṣe kankan, bóyá káwọn ọmọ kéékèèké yẹn take over. Now question kejì nípa àwọn ọmọ kéékèèké tó fẹ́ take over yìí, irú àwọn ọmọ kéékèèké wo lẹ fẹ́ kó gbàjọba? Ẹ sọ, nítorí pé a máa gbé kan nu wọn wá níjọ́ Friday. Àdèmọ Olúmídé máa dùn tẹ́ bá wà pẹ̀lú wa láti béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ sọ fún wa nísìnyí, ẹ lè tẹ̀ sórí fóònù wa nǹkan tẹ́ bá fẹ́, irú àwọn ọmọ kéékèèké àwọn ọ̀dọ́ tí ẹ fẹ́ kí tí ẹ rò pé wọ́n lè ṣe ìjọba Nàìjíríà. So nǹkan méjì náà ni àwọn ọmọ tó wá látọ̀hún, kí ni ewu tó lè jẹ́ fún Nàìjíríà, kí ni ìjọba àwọn ìjọba ìlú yẹn kí náà lè ṣe láti make sure pé àwọn ọmọ yẹn wọ́n di nuisance at the end of the day. Tèmítọ́pẹ́ Elgate Ọmọ́táyọ̀ ẹ ṣé gan, wòlíì Abọ́sẹ̀dé táwọn Ọ̀ṣọ́dì wòlíì wa ẹ ṣé gan, Adétọ́lá Gàfà ẹ ṣé gan, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run ẹ ṣé. Sunday Babatunde Alabi ọmọ ní ìbáwà ẹ ṣé bàbá mi. Adékúnlé King Shudra, thank you very much. George Benson ọ̀rẹ́ mi ó ṣé gan, ẹ ṣé. Siri Mọ́sọ̀yà ọmọ Èkó ó ṣé gan, ẹ ṣé gan. Èyí tẹ̀ ń wò wá, ẹ bá wa share program yìí, ẹ bá wa share program yìí. Yá wa
Barrister Alda Olúfúnmiláyọ̀ Alda, ọ̀rọ̀ tó wà lẹ́rìí kí ni ẹ̀yin rí sọ sí kí àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní máa pè wọlé. Ṣe lójú tèmi rí sọ sí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n ní wọ́n wá láti ìgbèríko wá sí ìlú Èkó ni pé tí a bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn bí a fẹ́ sọ bóyá àwọn ọmọ yẹn bóyá wọ́n wá láti ìlú tí ó jìn sí Èkó àbí ó jẹ́ pé ibi tán dẹ̀ ti wá ó dàbí ẹni pé ó jìn sí ibi tí àwọn ẹbí wọn àbí àwọn ará wọn wà. Ṣùgbọ́n tí a bá wo bí àwọn ará Èkó, because mo rántí pé mo rí kọ̀ọ̀kan tó ń sọ pé wọ́n ní láti ilẹ̀ Haúsá ni àwọn ọmọ yẹn ti ń wá, tó jẹ́ pé gbogbo wọn kẹ̀ adẹ̀rí inú wọn tó jẹ́ pé wọ́n ń ta gbogbo wọn ti ń ta èmi làwọn wọ́n ti ń ta ata omi míì inú wọn ti ń ṣe kí ló ń pè kí ni ọ̀kadà míì inú wọn ń ṣe ọ̀kadà. Ìyẹn question tí mo fẹ́ bèèrè ni pé tí àwọn ọmọ ìbá ń ṣe ọ̀kadà níbo ni wọ́n máa ń sùn sí tó bá dọ̀wọ́ alẹ́. Mo dẹ̀ gbọ́ lẹ́nu very good source pé ní 90% of them Lion Building ní Ọbalẹ́ndé ni wọ́n máa ń sùn sí. Irú ìyẹn ò dẹ̀ dáa ní pé tí a bá wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló bẹ̀rẹ̀ sí pé kọ́ máa mú wọn kọ́ máa fi wọ́n sí èmi làwọn gang and all this unscrupulous society tó dà yẹ pé nínú wọn ibi tí Boko Haram ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Àǹtó nǹkan tí mo fẹ́ tèmi lè dá lábàá ni pé Lagos State Government gan wọ́n láti lọ sí gbogbo àwọn ìgbèríko bí táwọn ọmọ yẹn máa ń sùn sí lálálẹ́, wọ́n láti mọ ibi tí wọ́n ti wá, and two wọ́n láti get gbogbo information àwọn ọmọ yẹn, data wọn wọ́n láti get data wọn, because tí wọ́n bá get data wọn kó bá di pé bóyá àwọn náà lọ jalè, àwọn ọlọ́pàá wọn lè wọnú ilé lọ bí wọ́n ṣe wọlé lọ kó àwọn kan níjọ́ kan tí wọ́n sọ pé àwọn yẹn ni àwọn iná jalè. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n àwọn ọmọ tó jẹ́ pé wọn ò nílé ibi tí wọ́n máa sùn, àwọn náà lọ fọ́lé onílé. So Lagos State Government has to take a very at Ogun State has to take a very good step. They have to step up on that action, because there is no point kó jẹ́ pé àwọn ọmọ tí ò ní data àwọn náà máa lọ jalè, àwọn ọmọ ọlọ́mọ náà máa lọ kó lé wọn. So nǹkan tẹ̀mí rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn. Àǹtó gbogbo ibi tí wọ́n ti lọ tábàtẹ̀ máa wò lọ tá máa wò bọ̀, a mọ̀ pé wọ́n máa ń ranra wọn lọ́wọ́, ṣùgbọ́n ta ni bàbá ìsàlẹ̀ wọn. Irú àwọn tí má bínú ìyá mi, irú àwọn tó ní ọ̀kadà yẹn rẹpẹtẹ láàrin ìlú Èkó, àwọn kan tún wà ní abẹ́ bíríìjì Ègbò náà, abẹ́ bíríìjì wọ́n dárúkọ abẹ́ bíríìjì yẹn lọ́nà ọ̀nà tí wọ́n bá lọ sọ́nà Abẹ́òkúta yìí. Wọ́n wà bẹ́ẹ̀ ní Sango Ọ̀tà. Yes, Sango yẹ wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n náà àwọn ọlọ́pàá máa ń fi wọ́n jẹ, wọ́n máa lọ kó wọn. Of course. Ṣé ló yẹ kí ìjọba kó wọn kó tọ́jú wọn? Mo ti sọ lẹ́ẹ̀kan, Lagos State and Ogun State government and others who have similar situation of homeless youth should be ready to curb these menaces as soon as possible. All the government need to do is to rehabilitate them by housing them and giving them an environment to showcase their God-given talent, because there are many of them, because some of them are very talented. That's right. You understand? You can still take, like in those days I was saying something, babe. There was a government in Lagos State. The government created an account for destitute. And I believe this kind of youth, we can classify them to be destitute. Yeah, we can classify them to be destitute or homeless. So they have to have an account for them. Even some of them will sick. Nobody will take care of them. And then they are citizens of the country. That's right. And if government
go to that area and they confirm that they are not citizens of Nigeria. I'm not saying other states. They shouldn't take them to their states because they are Nigerians. Hello, Ìbílẹ̀ Radio, ta ló sọ̀rọ̀? Ó já sọ pé ló sọ̀rọ̀. Ta ló sọ̀rọ̀? Ìbílẹ̀ Radio lẹ́wà yìí. Hello? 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 AUX mode. Hello? Ẹ jọ̀ọ́ ẹ bá mi pè padà. Mo ti rí ẹni tó ń pè yẹn. But ẹ jọ̀ọ́ ẹ bá mi pè padà. Láti Italy náà ti ń pè. Now, nǹkan tí à ń tà láti achieve bí tá bá ń sọ̀rọ̀ security. I try láti identify ilé personally from those concerned citizens who observe this. Do you understand? One observe that there is inflow of youth from other parts of the country, and they have become high. Even the youth within the states are among them. Not to talk of Arata. So these people are homeless, living under bridge or uncompleted building. And this can trigger a greater harm for the state's internal security. One thing we must learn is that these kids or these youth that are living on uncompleted building, number one, the uncompleted building is not safe. It's not safe for their well-being. Number two, the uncompleted building can bring out so many hoodlums, in the sense that you will have all sorts of criminality operating in that uncompleted building. In so doing, if they now go out and do something that is contrary to what Lagos State government is asking people to. Hello, Ìbílẹ̀ Radio. Hello, Paul. Hey, brother, mi Paul, ó já sọ pé ló sọ̀rọ̀ àti fún mi. Ṣé wà okay? Ọ̀rọ̀ wa dẹ̀ máa já sọ pé agbẹ̀yànjú rẹ̀. Àmì ètò ìwà náà. Àmì Jésù, ajá sáyọ̀ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Mo ń gbọ́ yín bàbá mi, ṣe fẹ́ jọ́ ìwà ẹ bá wa sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ni, okay, mo ń gbọ́ yín. Ìyá wa yẹn sọ̀rọ̀ nípa dátà. Bẹ́ẹ̀ni. Nípa rẹ́kọ̀d ṣá láti àwọn ọmọ tó ń sùn sáfẹ́ bíríìjì yẹn. Bẹ́ẹ̀ni. Nàìjíríà gangan fúnra ẹ̀ ṣọ́ọ̀bù ọ̀pọ̀ kankan tó jẹ́ rẹ́kọ̀d kò exist ní mi ní kò lè exist kò exist. Okay. Because àwa táwa ní outside the country gan tó bá lọ sí embassy àwọn ọmọ wọn mélòó tó jáde láti Nàìjíríà lọ ní rẹ́kọ̀dù wọn lọ́wọ́ pé àwọn báyìí jáde o àwọn báyìí wà nílùú báyìí tó tiẹ̀ jẹ́ embassy wọn wà nílùú yẹn àwọn ọmọ Nàìjíríà kan ló wà nílùú báyìí mélòó ni Nàìjíríà rẹ́kọ̀dù wọn lọ́wọ́. So àwọn ọmọ tó wà ní abẹ́ bridge yẹn they are human beings as well. They deserve a better life. Ẹ ṣé gan, good. They deserve a better life. Yeah, good. Responsibility government láti take care àwọn not responsibility of the police officers to just go and arrest them, keep them in the cell, suffer them. Àwọn ọlọ́pàá kan ṣe mi ní òṣìṣẹ́ wọn because inú wọn náà láti máa rí àwọn tó ṣẹ̀ láti máa prosecute wọn, but most of àwọn ọmọ yẹn they are innocent, they need help. Ìdùnnú wọn ni kí ẹ̀kọ́ ìjáde lábẹ́ òbí ẹ̀ kó lọ sọ́lẹ̀ bridge àbí ìdùnnú wọn ni kí bàbá ìyá tí ò sẹ́ bí tí ó gbẹ́bí wọ́n tí ò sẹ́ tó máa ẹ̀kọ́ kọ́ wá bìkan tó máa sùn sí ìdùnnú wọn kọ́. Bẹ́ẹ̀ni o. Bọ̀dọ̀ tó bá lè kó gbogbo wọn kọ́ rehabilitate wọn. Okay, what's your problem? Kọ́ ẹ lẹ́sìn story wọn yìí tó bá ní kó máa help gbogbo òkè ọ lè manage situation wọn bóyá bíi 2 years ni o bóyá bíi 5 years ni o bóyá forever lè manage situation yẹn. Bẹ́ẹ̀ni. They should help them. Help them not by police officers to just go under bridge, get them arrested, prosecute them, nígbà ọlọ́nkẹ́ kó bọ̀ síwájú wọn. Ẹ ṣé gan, ibi tá a lọ. Ọlọ́pàá ń ṣe that what they are doing. That is what they are really doing. Ẹ ṣé gan, àwọn tí ò sí Nàìjíríà náà sọ nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn o. Àwọn ọmọ yẹn they deserve a better life. Irú programu ìyá wa
Esther mi rántí Ajayi. Okay. He has started this foundation as well. I keep on watching that woman. A lot of people he has helped under our program as well. Àwọn ọmọ fún Sabe Bridge tó fẹ́ lọ sí school tó fẹ́ àwọn ọmọ náà they can rehabilitate wọn they can be produced wọ́n lè produce nǹkan gidi fún Nàìjíríà as well. Yes. President lè wà láàrin wọn bẹ́ẹ̀. That's right. Mi ìtàkà fojú táwọn nù. Ẹ ṣe gan bàbá mi má bá abétò lọ ẹ tún wá lórí a ní another question náà ẹ lè pè padà lórí yẹn tẹ́ bá ní nǹkan láti sọ lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tó fẹ́ take over government ìjọba pé àwọn bàbá yẹn òun náà ló fà á tẹ́ pé most ọ̀dọ́ Nàìjíríà wọ́n kàn useless ni and then we are having àwọn youth wa wọ́n wá jẹ́ bí negative follower wọn ò ń ṣe follower gidi just because ìjọba ò tọ́jú wọn ò ní nǹkan tó ń jẹ wọ́n kàn dé wá ń ṣètò wọn ni kí ni irú àwọn ọ̀dọ́ wo la fẹ́ kó govern wa ní Nàìjíríà mo fẹ́ kẹ́ pé padà in the next maybe 5 minutes láti fún wa ní ìmọ̀ràn lórí yẹn irú àwọn ọ̀dọ́ wo la fẹ́ ṣé ọ̀dọ́ lásán ọ̀dọ́ ṣá la fẹ́ àbọ̀dọ̀ tó ní ọpọlọ àbọ̀dọ̀ tó yẹ pé ó lè ṣe kò kárí Nàìjíríà kí ètò ẹ̀kọ́ gbogbo nǹkan amáyédọrùn kó wà fáwọn èèyàn òun ni ọ̀rọ̀ kejì ṣé ẹ lè pé padà bí kílẹ̀ rí sí. Problem máa pè padà. Ok ẹ ṣé gan bàbá mi Mọ́sọ̀yà láti Italy ni wọ́n pè àwọn ọmọ Èkó gangan làwọn àwọn ọmọ Èkó àwọn tí Báńgóṣe gangan nìyẹn àwọn torí ìta Báńgóṣe nìyẹn àwọn náà ń sọ̀rọ̀ yẹn ìyá mi kí ni ẹ rí sí nǹkan tí alàgbà Mọ́sọ̀yà sọ. mo rí sí ọ̀rọ̀ tí Mr. Mọ́sọ̀yà sọ in the sense kan sọ pé ọ̀rọ̀ data tí mo mí ni pé tí wọ́n bá lè béèrè gbogbo ibi tí wọ́n ń gbé àdúgbò ibi tí wọ́n ti wá ìyẹn ni mo fi béèrè data because mo mọ̀ pé ní Nàìjíríà náà there is nothing like data kò sí nǹkan tó ń pè ní data record ní Nàìjíríà bẹ̀tí nínú gbogbo àwọn ọmọ yẹn a fẹ́ mọ ibi tí wọ́n ti wá níbo ni wọ́n ti wá kì í ṣe pé kí ọlọ́pàá lọ síbẹ̀ kó bẹ̀rẹ̀ sí kó gbọ́n kó máa kó kóńdó bí àwọn ṣe bá Mr. Báṣọ̀yà ṣe sọ nídìí ọlọ́pàá àdẹ nídìí kóńdó wọn Mr. Mọ́sọ̀yà ọlọ́pàá ò nídìí láti lọ síbẹ̀. ẹ jọ máa fún wa ní ìṣẹ́jú kan ló ìbílẹ̀ rédíò èèyàn wa nìyẹn. ẹ kọ́ sọ́sọ́ ọ. bàbá mi ọ̀rọ̀ yá ajá sọ pé ajá sáyọ̀ láṣẹ Èdùmàrè ìbílẹ̀ rédíò lẹ́wà yìí o. sábà yìí ló sọ̀rọ̀. àfáà mi nìyẹn àfáà mi ẹ kú ọlá o bàbá mi à ń gbọ́ yín. ẹ pé ètò náà o Olúwa máa fún wa ṣe o. àmì àjọ máa jú wa ṣe náà ní sà ẹ ṣe gan. mo kí àwọn ẹ̀yà mo kí àwọn ẹ̀yà tó wà nínú pẹ̀lú ilẹ̀ ẹ ṣe gan. ẹ pèsè àwọn ìgbìmọ̀ ìgbàlú ìgbàmà ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní pé ọ̀rọ̀ àwọn àtẹ̀bí ìgbìmọ̀ pẹ̀lú tí wọ́n jẹ́ pé wọ́n bá ààrẹ ti ọ̀pọ̀ ọ̀pọ̀ something like that wọ́n ní láti orí wọn ẹgbẹ́ wọn ẹgbẹ́ wọn ṣé lórí fún òní ṣe iṣẹ́ ọ̀kì nígbà tí wọ́n gbé tẹ́lẹ̀ lórí pé wọ́n sáré gbé ìrẹ́ ọ̀kọ́ àwọn ọmọ bẹ̀ lórí pé àwọn ọlọ́sàn náà ẹgbẹ́ mi fún pọ̀lísà fún wọn wọ́n tó àwọn náà wọn àdúgbò àbí wọn kọ́ ilé àwọn ọkùnrin ṣẹ́gun ní ilẹ̀ tó bá rí àwọn tó bá ń rìn mọ́ àwọn náà tó bá ń ra tó bá ń fẹ́ ṣe àṣepọ̀ tó wọ́n bá tó wọ́n gbé wọ́n sọ pé ìfọ́gbẹ́ rẹ̀ kí wọ́n fi hàn ẹgbẹ́ àwọn tó dé nínú gbogbo ilé ìgbésẹ̀ tó ń lé ìgbésẹ̀ wájú. Bẹ́ẹ̀ni àwọn olùgbò orílẹ̀-èdè ọjọ́ wájú. ọ̀pọ̀lọpọ̀ àìríra àìríra nípa ẹ̀kọ́ tí ẹgbẹ́ àdúgbò tí wọ́n bí ní ọjọ́ ìgbìyànjú wọn wọ́n bí nínú eré láàrín ìjọ pé alẹ́gbẹ́ ìyá máa ṣe alẹ́gbẹ́ta. ìbẹ̀ta yóò ní nǹkan tó gbé ọ̀pọ̀lọpọ̀ dídẹ̀ àwọn ètò bá fún wọn ní ẹ̀rọ kan máa sọ everybody has a problem now. That is a problem. Everybody has a problem. That is a problem now. Ìgbàgbọ́ àgbà ní Nàìjíríà ni pé kò sí provision fún àwọn ẹni. So future Nàìjíríà àwọn ayé tó ní pẹ̀lú future Nàìjíríà. So ẹ̀rọ sí pé ìpín ilé gbígbé iṣẹ́ ìpínlẹ̀ tí gbogbo ilé Egypt náà mo gbé ilé tí wọ́n gbé ní Egypt ilé tí ọmọ tí wọ́n ti máa gbé wọ́n ti kọ́ sílẹ̀. Wọ́n ti kọ́ sílẹ̀ bẹ́ẹ̀ni.
ní ilé tí wọ́n ẹ̀rọ orí ìpẹ̀lẹ̀ àmì ẹ̀rọ ilé tí wọ́n gbé 30-40 years níbi tí population rẹ̀ tí jù wọ́n fi tẹ́lẹ̀ yìí sílẹ̀ ìwọ́n rẹ̀ pé àwọn ń pọ̀ sí lójoojúmọ́ ni. Even Morocco náà Morocco mo rántí pé ní mo rántí pé bóyá 1992 nígbà táwọn bàbá Ọbásanjọ́ wà lórí mo rántí pé ńgbà yẹn ni Gali Nahaba àwọn náà jẹ́ Senate President I think àbí House of Rep ńgbà yẹn wọ́n lọ síbẹ̀ wọ́n rí nǹkan tí wọ́n kọ́ gbogbo wọn ṣẹ́rí bí Lagos State ṣe tó yẹ wọ́n kọ́ ilé sí gbogbo bẹ̀ ká sọ pé bí Lagos State wọ́n kọ́ ilé Nàìjíríà gan wọ́n pe Nàìjíríà kó wà lọ bá wọn ṣírù lé yẹn gba ẹ̀ lèmi tí mo pé tó ń sọ pé monetization kan máa kọ́ lé yẹn lèmi rò pé àwọn ìjọba máa ṣe by now ó yẹ kí ilé ti kárí fún everybody sòun lẹ́rí tó ṣe ní Egypt tẹ̀ sọ yẹn àti Libya. irú state ọ̀kan Nàìjíríà bẹ́ẹ̀ tó ní irú àwọn ilé yẹn ọ̀gágun General Sani Abacha nígbà tí wọ́n wà ní president bẹ́ẹ̀ 1996-1998 ó mú àyè kan wà ní Àbújá tó ní gbogbo ọ̀pọ̀ bẹ́ẹ̀ jẹ́lẹ̀ tó bá jí àwọn èèyàn gbé ní Àbújá nígbà àwọn ọmọ abẹ́ bridge ìrìnlẹ̀ ìgbéléwé ọ̀pọ̀ bẹ́tà rẹ̀ Àbújá ẹgbẹ́ gbogbo ní mechanic oníṣẹ́ ọwọ́ oníṣòwò tó bá ní ìjọ fún Àbújá àbọ̀tọ̀ nípa ọkọ̀ ilé yẹn ọkọ̀ ilé yẹn ẹ̀kọ́ àwọn mini self-contained quarters yẹn ní ẹ̀rẹ́sẹ̀nsà nígbà tí wọ́n parí kìíní yẹn tán tó yẹ kọ́kọ́ sí gbé sílẹ̀ fún àwọn ọmọ ẹ̀kọ́ ẹ̀yẹ́ mọ̀ wípé àwọn tó kọ́ra ilé yẹn wọ́n bẹ̀ sí tó tàbí millions ẹ̀kọ́ tí òní lé sùn tí àbọ̀tọ̀ nípa ọkọ̀ lé fún wọn ṣé bẹ́ẹ̀ ni millions fẹ́ bí ilé àwọn ìlú ńlá fún àwọn ará ilé ìwé wọn ti tà nígbà wípé àbájáde rẹ̀ lóde ẹ̀kọ́ ẹgbẹ́ fún wọn ní máa fọwọ́ díẹ̀ díẹ̀ tó ẹlẹ́kùn bọ́ ní àbúkà ẹgbẹ́ bridge ẹ̀rú ìpòtò tó bí wọ́n sùn abẹ́ ẹgbẹ́ ṣe mọ́ṣẹ́ ìgbésẹ̀ ní àwọn mechanic náà ń bẹ̀ àwọn bricklayer àwọn monitors àwọn onílẹ̀ ń ṣe gbogbo àwọn motors àwọn kẹta ìsẹ́ńtẹ̀s lò ẹ̀ka ìgbẹ́lú ìgboro Àbújá ẹgbẹ́ ìlú kèrè níwọ̀n ẹ̀rú London City bẹ́ẹ̀ni every time wọ́n kọ́lé wọn fi oko rẹ̀ wọ́n fọ̀rọ̀ lé bí wọ́n kọ́lé lọ ni ọmọ tó ti bí gan ó ti nílé ńlẹ̀ bọ́ bá ṣe ń bí ọmọ lọ́bọ́ yẹn bá ń bí ọmọ náà fún ìyá náà fún ọ lílé. ọ̀rọ̀ sí Egypt náà nínú ìwé ìgbé Egypt dáadáa nínú kápítà pásítọ̀ ọjọ́ ìrìn ìgbà fẹ́lẹ́pàsì ìlú gbogbo àwọn sí ìbẹ̀rẹ̀ àwọn sí ìsìn wọn ní gbogbo àwọn gọ́ọ̀mẹ́ntì ọ̀fíṣẹ́ nìkan ló ń gbé Àbújá wa ní ẹ̀rọ ilé àwọn èèyàn tó gbé ṣèbí àkókò ìfarajọ ní ìlú òkè náà àìsí àmójútó wọn kúrú rẹ ìwé ìtàgé ìjọba àwọn sábẹ́ bíi káàkiri gbọ́dọ̀ kó ṣàánú. àmì ẹ̀yin tẹ́tẹ́ àmì àfà ẹ̀yin mo ti pé hello àfà mo fẹ́ kankan sọ̀rọ̀ kan fún ìjọba àti àwọn lọ́balọ́ba wa àti àwọn aráàlú ìmọ̀ràn owó lẹ lè fún wọn ní ṣókí nípa ọ̀rọ̀ àwọn àìlégbè bọ́wọ̀n ìjọba ṣe ń ti àwọn èèyàn síta nítorí pé nígbà tá a máa ṣe findings wa àwọn ẹlòmíì nílé níbi pé a fẹ́ ṣe títì à ń wọlé ẹlòmíì àìfi owó kún oṣù táwọn ẹlòmíì tán jẹ gbèsè lé tán dà wọ́n síta lẹ́lòmíì lọ ń sun abẹ́ bridge pẹ̀lú àwọn ọmọ kí ni ìmọ̀ràn owó lẹ fún ìjọba láti ṣe àtúnṣe sí ọ̀rọ̀ yìí. ìmọ̀ tí mo mọ̀ fún ìjì ọba ni wípé because ẹni wọ́n lè bẹ̀rù ibi tí à ń lọ nígbà tó bá kúrò láyé tán ẹni tó bá fẹ́ tí ibi tí òun lọ tó dáa tó ń bá ìjọba òun pẹ̀lú ojú rere ó gbọ́dọ̀ ṣe àánú àwọn mẹ̀kúnnù ipò kílò tó bá wà ó gbọ́dọ̀ ṣe dáadáa ojú tó bá kúrò láyé tán tó bá ṣe ní ayé máa rìn wọ́n bẹ̀rẹ̀ kálẹ̀ ní àánú àwọn mẹ̀kúnnù torí ọjọ́ iwájú ìlú ní ibi táwọn náà ń lọ ní ọjọ́ iwájú ẹ ṣé gan. ìmọ̀ràn mi nìyẹn ẹ ṣé bàbá mi ẹ máa bẹ́ tó bọ̀ ẹ ṣé gan. àmì sàáfà ẹ ṣé gan God bless you. yà ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn lórí nǹkan tí àfa wa sọ ẹ jẹ́ kí sáré kí àwọn èèyàn wa JP Àkàndé ìyàwó ẹ ṣé gan Sulaiman Hasan wọn ní bàbá olù ẹ ṣé gan Olúfúnmiláyọ̀ alda
àwọn ìyá wa Alcis Abiola wọ́n ní ẹkú ṣẹ́sà Olito wọ́n ní each candidate to for the forthcoming election must have clear record. They must not be money driven and be God fearing. Nǹkan tí ìyá wa Olito sọ nìyẹn pé àwọn candidate wa àwọn tó fẹ́ lọ fún ìjọba tó ń bọ̀ tó fẹ́ lọ ṣèjọba ní Nàìjíríà tó fẹ́ ṣèjọba lé wa lórí wọ́n láti ní àkọsílẹ̀ tó dá nípa ara wọn láti ní àwọn àbàwọ́n rárá pé ká má lo ẹni tó ní àbàwọ́n ìyẹn ni ìyá wa Olito sọ pé ká má fi ẹni tó ní àbàwọ́n rárá kó fi ṣe ìjọba àbáwọn tó yẹ pé owó ṣá ká fi sí orí ìjọba ṣùgbọ́n àwọn tá a bá rí i pé wọ́n nífẹ̀ẹ́ wa nìkan ni. George Benson ìyẹn ọ̀rẹ́ wa kan George Benson wọ́n béèrè wọ́n ní how can we dissolve Senate and House of Rep so that we can have total responsibility on the president? Can we put it into law that no arms of power Senate, governor, president should earn more than 500% of national minimum wage? Whoever coming in as next president, can he or she deal with this cabal? What can he do and how? Ẹ ṣe gan bàbá mi George Benson àwọn èèyàn wa lórí ètò ìbílẹ̀ rédíò yẹn màá try láti padà sí àwọn answer yẹn again ṣẹlẹ̀ àwọn answer yẹn àlejò wa tá máa gbà ní next week mo ti sọ pé màá dárúkọ wọn later àwọn ni ògbóǹtarìgì àwọn inú àwọn tí wọ́n máa ń kọ ìwé lórí afẹ́fẹ́ online media person ni wọ́n so wọ́n á ní àwọn ọmọdé ni wọ́n náà wọ́n fẹ́ ju ipò ààrẹ Nàìjíríà àwọn ní Ọmọyẹlé Sowore àwọn lè máa bá pàdé wa tó máa jókòó sí àárín wa níjọ́ Friday gbogbo àwọn ọ̀rọ̀ yìí mo rò pé wọ́n ti sọ lọ́lọ́kanjọ̀kan ṣùgbọ́n àwa wa mú wa kán wá sọ ní èdè káàárọ̀ òjìrè kán wá sọ fáwa ọmọ káàárọ̀ òjìrè nǹkan tó fẹ́ ṣe nǹkan tí Nàìjíríà tó fẹ́ ṣe fún Nàìjíríà wọ́n máa sọ lédè àbínibí lédè káàárọ̀ òjìrè mi mo fẹ́ kẹ́ pàdé wọn àwọn irú question tí George Benson sọ yìí a máa question yẹn jọ ọ̀rẹ́ wa a máa fẹ́ kẹ́ bá wa repeat question yẹn ní next week ṣùgbọ́n ibi táwa bá lè dá sí àá dá sí Ọláwálé Ṣèkù Ọṣẹ́gan Ọmọlọ́lá thank you very much for watching ẹ̀yin náà dárúkọ àwọn tó wà bẹ́ẹ̀. Adétọ́lá Gafar ẹ ṣé gan Suleiman Hassan ó ní ẹkú ètò sir, may the Almighty give strength to you sir. ẹ ṣé gan mọ́mí wa Olito nǹkan tẹ́ ẹ sọ náà ni ó wà níbẹ̀ each candidate for the forthcoming election must have very clean record. They must not be money driven and be God fearing. Ẹ Alcis Abiola ó ní ẹkú iṣẹ́ sir. George Benson and Abisogun Adio Onisewa is watching. Sister mi Abosede Oludimu is watching. Okay, thank you very much. Ìyá wa náà wòlíì Olúbùnmi Abídèmí Adéwùsì láti Nigeria is watching. Thank you for joining us. Lola is watching. Thank you for joining us. And my darling sister Celestine Stewart is watching. Thank you for joining us. God bless you. Thank you for watching. Yeah, Ejo, when all of you that is joining us, please, Ejo, ẹ bá wa share program, ẹ bá wa share gbọ́n ìtẹ́ join wa, ẹ bá wa share. Topic yìí jẹ́ mọ̀ pé topic tí current affairs tó já sọ pé bá mú wa topic tó ṣe gbòógì ni tó dẹ̀ wà very very vital ní topic yẹn mo fẹ́ ká má fi topic ṣeré because irú topic yìí ń sìn mo máa béèrè ẹ̀ lọ́wọ́ gómìnà wa ẹ̀jẹ̀ rán mi létí presidential aspirant tó ń bọ̀ níjọ́ Friday topic yìí ju ta sọ mo fẹ́ wo bọ́n ṣe lè solve problem yẹn holistically as a whole, not in Lagos State as a whole. There's supposed to be a plan. That's right. There's supposed to be a policy, a national policy to them at the grassroots. They will just make the policy and there's some two states about one kan no ma hijack it. It has to be a policy pé ẹni tí ò sí Nàìjíríà tó ẹ wọ́n bá ṣe wà ní UK nsìn. Àwọn nǹkan tí UK ń ṣe fáwọn èèyàn àwa tá àti ìdè Nàìjíríà tá àdé UK rí tá àti ẹ̀gbọ́n òun bẹ̀rẹ̀ àmọ́ nǹkan tó ń ṣe fáwọn èèyàn wọn bí. A fẹ́ kó jẹ́ pé ní Nàìjíríà náà in the next election ẹni tó bá di president bẹ́ẹ̀ àwọn ẹwọ́rú Egypt tó ń sọ yẹn àti Morocco yẹn àwa tá a wà ní Nàìjíríà mọ bí àwọn ará Egypt àti Morocco Africa ni wọ́n bó ṣe ń pèsè ilé fáwọn èèyàn wọn
àwọn ilé tó ń pèsè fún àwọn ọmọ wọn tó ti bí wọn nílé. A fẹ́ kí Nàìjíríà náà dàbẹ̀ káwọn èèyàn tó wà ní Libya máa sọ pé tẹ́ bá rí Nàìjíríà sí náà wọ́n lè máa respect Nàìjíríà sí ibi tá a bá dé, because tí Nàìjíríà ò bá, torí pé nǹkan tó wọn ìlú yóò fi respect wa, àwọn ìlú tá à ń sọ yìí tí ò yẹ tán ti ẹ̀lẹ́gbẹ́ wa tó yẹ kán tiẹ̀ máa sọ̀rọ̀ sí Nàìjíríà níbi tó bá dé, ni pé torí pé ní program kankan fọ́wọn ọmọ Nàìjíríà rárá. Wọ́n dẹ̀ ti gẹ̀ tiẹ̀, wọ́n máa wá assume pé Nàìjíríà tó bá jọ́dọ̀ wọn ọ̀dọ̀ wọn ló ti ṣoríire. Wọ́n dẹ̀ ti gbàgbé pé Nàìjíríà were well trained in Nigeria before coming to their country. Most percentage àwọn tó ń travel out of the country ní Nigeria, they are well educated. They are well, even gbogbo wọn tó lọ sí Canada for example 90% àwọn Nigeria tó lọ sí Canada they are professionals. Tó lọ láti Nigeria lọ sí Canada wọ́n kàn lọ ṣe additional course ni. So mo fẹ́ kí Nigerian government tó bá máa di Nigerian government ara àwọn question tá a máa béèrè lọ́wọ́ wọn ni ìyá mi kí lẹ rí sọ. Question tí mo it's very good tí question yìí tó come up because why tí a bá wo proposal ìgbà Gowon ẹ mọ̀ ìgbà tí Gowon wà níbẹ̀ there's so many houses tó yẹ pé Akérèlé extension Shita gbogbo èmi làwọn àárín Èkó yẹn kò tiẹ̀ sí nǹkan tó jọ kò sí nǹkan tó dàbí housing estate mọ́ nígbà tí àǹtú ẹni tó tún wá mú proposal tí Gowon ṣe òun ni Baba Jákàndé tó fi dàbí ẹni pé ilé wà káàkiri fún àwọn èèyàn and Nigerians we are getting more and more population yẹn is getting higher and higher and tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní especially ní Ogun State gbogbo area àbí Sango yẹn gbogbo àwọn ilé yẹn ni wọ́n ti fọ́ òkè nígbà tí gómìnà Ìbíkúnlé tó fọ́ gbogbo ilé yẹn ní àwọn èèyàn tó ń gbé bẹ̀ ń kọ́ ẹni tó ní ilé yẹn kọ́. Ọ̀fẹ́ bọ̀bí tó wà àwọn náà wà lábẹ́ bíríìjì yẹn àkọ́ gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni àwọn náà wà lábẹ́ bíríìjì yẹn. Is there any incentive tó sọ fún ẹni tó nílé yẹn pé ìwọ tó nílé yẹn àti fọ́ nítorí pé a fẹ́ jẹ́ kí títì yìí kó pé 7 àbí 8 any incentive owó wo ni wọ́n san fún àwọn tó nílé yẹn even wọ́n á sọ pé kò ní sí ọ̀fọ̀ tí ò bá ní sí ọ̀fọ̀ nǹkan tó bá sọ pé òun lòun nílé incentive wo ni wọ́n fún ẹni tó fọ́lé ẹ̀ tẹ bá rí wọn ní abẹ́ bíríìjì Sango honestly àánú èèyàn á ṣe ènìyàn. Abẹ́ bíríìjì Òṣòdì kọ́. Abẹ́ bíríìjì ṣe báwọn náà àwọn náà transfer láti Sango lọ sí Òṣòdì kí ìyá àti bàbá àti ọmọ kọ́ máa sùn lábẹ́ bíríìjì kọ́ máa oh my God it's so annoying. Abẹ́ bíríìjì Mèdè gbogbo bíríìjì káàkiri bẹ́ẹ̀ náà ló wà l'Ógùn State náà táwọn èèyàn ń sùn kiri. Why is this thing happening? Kí ló dé tí gbogbo ìkíní ìfi ń ṣẹlẹ̀ adẹ̀sọ́gbà ní gọ́ọ̀mẹ̀ntì ní Nàìjíríà what kind of government do we have? So ẹ̀yin aráalé ètò là ń tò lọ́wọ́ yìí Ọlọ́run á bá wa ṣe à ń sọ̀rọ̀ lórí àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ń fi àjà àwọn ọ̀dọ́ Nàìjíríà bí wọ́n ṣe ń fi àjà àwọn èèyàn tí ó jẹ́ pé ẹlòmíì abẹ́ bíríìjì ló ń sùn ẹlòmíì kàn máa wá láti state ẹ̀ ní akàn wá síbi kan ni nígbà tó bá débẹ̀ á ti gbàgbé pọ́mọ Nàìjíríà náà ló yẹ ká gbà mọ́ra ká ṣe wọ́n bí ènìyàn because ẹranko gan àwọn èèyàn ń fún ẹranko nílé wọ́n ń fún wọn lóúnjẹ kò sẹ́ tó máa ní poultry tó máa kàn da adìẹ síta nítorí tó bá da adìẹ síta o kò ní produce fún ẹ o máa kàn lọ scatter nítorí ẹ̀ ni àwọn èèyàn ṣe kọ́lé fẹ́ di ẹ nǹkan tó mú kọ́ kọ́lé fẹ́ di ẹ ó yẹ kó rántí pé tẹ bá kọ́lé fún ènìyàn náà á wà productive òun nìkan tá a sọ lénìí lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ and then láti pé àwọn ọmọ wa ìyá àtàwọn bàbá wọn àti ìyá wọn lọ sùn sábẹ́ bridge wọ́n sùn síta ibẹ̀ ni àwọn kan ti ń recruit àwọn ọmọ yìí láti sọ wọ́n di kidnapper láti sọ wọ́n di adigunjalè láti sọ wọ́n di thug ṣe understand ọmọ mi kò sẹ́ tó hùn ẹ jẹ́ kí n sọ fún yín wọ́n ní bàbá nìṣẹ́ hùn kò sẹ́ni tíṣẹ́ hùn bí mo ṣe wà yìí tí mo kéré tí bá wà yìí tí bá rẹ́ni gbé mi sí duplex mi ní lọ sùn abẹ́ bridge ṣẹ́wọ́n sàfẹ́ tó bá àtẹ́ntẹ́ pé bá ń jà kò dẹ̀ sí tá a bá sọ pé ń jàyàn àbí nǹkan kan ṣẹlẹ̀ ìyẹn minute ni it can be major problem gbogbo wa la fẹ́ nǹkan tó dá Nàìjíríà tẹ́ bá wo Nàìjíríà everybody fẹ́ respect ìlú tó níyì ni ìlú tó yẹ pé àwọn èèyàn jẹ́ àfínjú ni ìlú tí òun fẹ́ tí ẹlòmíì ò fẹ́ dọ̀tí ẹlòmíì sùn sábẹ́ bíríìjì yẹn ìtìjú ló yẹ kó lọ máa sùn síbẹ̀ ẹlòmíì ó kàn kúrò láti state ẹ̀ ó wá sùn sábẹ́ bíríìjì torí kò fẹ́ tìjú ló yẹ sùn síbẹ̀ kò fẹ́ kọ́ ọmọ kan tó ń ṣòun. ẹlòmíì gan nítorí pé ìtìjú yẹn ẹ rí ó lè máa rìn ó lè rìn lọ
kó wọ mọ́tò káàkiri, kó wọ mọ́tò káàkiri kó wá jẹ́ pé lọ́wọ́ alẹ́ tó wá wọlé, kò fẹ́ kéèyàn rí òun àwọn abọ́sábẹ́ kílẹ̀ tó mọ́ ó ti dé. I mean this is bad. ó wà pathetic. Yín wa máa lọ sí polówó ọjà ká fi dẹ́ni dúró díẹ̀. Yín wa lè pè wọlé, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, tẹ́ bá fẹ́ dá sétò tó wá ilé ní ó dá sórí ọ̀dọ́ gan. Ọ̀nà méjì ló já sí, ṣùgbọ́n a rí pé ìkan ni ó ń gbóná, ó ń jó ọ̀hún lára jù. So bóyá ìkejì yẹn à á sọ di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìkejì yẹn nígbà tí àwọn ọ̀dọ́mọdé wa tán náà fẹ́ gba ìjọba lọ́wọ́ àwọn àgbàlagbà tí kan ní wọ́n bá wá ní Friday, bóyá a lè béèrè question yẹn lọ́wọ́ wọn. Àti ọ̀rẹ́ mi George Benson, jọ má gbàgbé tó bá di Friday a máa table question yẹn, ìbọn kó tó di pé ó di Friday tá bá padà dé sìn ọ̀rọ̀ lórí question yẹn àwo nǹkan tá lè rí sọ lórí ẹ̀. Jẹ́ ká ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé ẹ lè pè sórí 07459353799 tàbí kẹ́ pè sórí ẹ̀yin tẹ́ bá pè láti Europe, Nigeria ní America ní Spain ní Italy ní ẹ lè fi +44 sí kẹwàá pé +447459353799 +447459353799. Ẹ̀yin wa afẹ́dánidúró náà à ń lọ sí polówó ọjà náà káàbọ̀. Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization. Àwọn ni wọ́n máa tún dé báyìí o pẹ̀lú oríṣiríṣi ètò nílé iṣẹ́ wọn fún gbogbo ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe. FMC fún ìnáwó yín, ẹ fẹ́ alága fún engagement yín, ẹ fẹ́ children entertainer àbí ẹ fẹ́ olórin àsìkò àbí olórin ẹ̀mí fún ìnáwó yín. Ẹ má làágùn jìnnà mọ́. Authentic Entertainment Organization wọ́n tún ti gbèdé fún gbogbo ìnáwó yín, ìrọ̀rùn ló bá dé fún gbogbo ayẹyẹ yín. Event planner lẹ́fẹ́ ni fún gbogbo ayẹyẹ yín. Ẹ̀yin tí ẹ̀ tí mí kan abẹ́ tí ẹ̀ tí wò pé bò lẹ ṣe fẹ́ ṣènáwó yín, ẹ má mí kan mọ́, ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Authentic Entertainment Organization wọ́n ti wà nílùú London báyìí tí wọ́n fi kalẹ̀ sí fún gbogbo ayẹyẹ yín tí ẹ bá fẹ́ ṣe, fún gbogbo ìnáwó yín. Ẹ má làágùn jìnnà, wọ́n ń bẹ ní kalẹ̀ fún yín, wọ́n bá yín tó gbogbo ayẹyẹ yín, wọ́n bá yín mú MC, alága ni, olórin ni, children entertainer ni, gbogbo ẹ̀ pátápátá ní bẹ̀ lọ́dọ̀ wọn nílé iṣẹ́ wọn. Authentic Entertainment Organization ìlú London náà ni wọ́n fi kalẹ̀ sí fún gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín. Ẹ̀yin ẹ pè wọ́n lónìí, kò síbi tí ọwọ́jà wọn ò dé. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 079 080 25944 079 080 25944 tàbí 07424 728 743 07424 728 743 ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ẹ lè pè wọ́n sí, tàbí kẹ́ ẹ lọ sí ímeèlì wọn lolly07@yahoo.co.uk. wọ́n ń bẹ lórí Twitter, wọ́n ń bẹ lórí Facebook. Bẹ́ẹ̀ ni kò sí, ẹ pè wọ́n lónìí. Gbogbo ibikíbi tẹ́ bá ti fẹ́ ṣayẹyẹ yín, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí wọn lónìí. Authentic Entertainment Organization, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin náà bá wọn dòwò pọ̀ lónìí, kẹ́sì rí pé rere lolúwa. ṣe wù ká ṣe pẹ́ lájò tó ìròyìn àkọ́tún mílíkì ayé gbọ́hàn àti ìgbàlódé kánú ni létí àṣà àti ìṣẹ̀lẹ̀ kàrò òdìrẹ débi òǹkà níbi ọ̀rọ̀ kàbìtì tó wúwo tí kò ṣe bọ̀ bẹ́ẹ̀ bu àyàfi àlàyé ọ̀rọ̀ tó mọ́yán lórí kò sẹ́lẹ́gbẹ́ ìpínlẹ̀ rédíò tiwantiwa ọmọ ẹni oníṣẹ́ ìdí bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀kẹ́ sí ọmọ ẹlòmíì gbogbo ẹ̀yin ọmọ kàrò òdìrẹ tó fẹ́ ká jẹ́ gbogbo àrẹ̀ jẹ máa bọ̀ tààrà ní ìpínlẹ̀ rédíò tiwantiwa fún ìpolówó ọjà àti ìgbẹ́sìgà owó ìdákọ̀mù lọ́sàn láti jẹ́ kí ọjà rẹ̀ di ìlú mọ̀ kákárí ayé ìyá Ìbàdàn ẹ̀lẹ́mbẹ̀ wọn ẹ máa kú iṣẹ́ ọpọlọ àti ìfaradà fún ọmọ Oòduà Ẹlẹ́dùà yóò túbọ̀ tí ọ lẹ́yìn dé ilẹ̀ ìlérí náà tó bá fẹ́ jẹ àǹfààní yìí kàn sí 07424728743 07424728743 tàbí studio number 07459353799 07459353799 níbi ká fọ̀rọ̀ wọ́rọ̀ lórí àtọ̀rọ̀ gbèsè yìí ní bí
táwọn yọ jọ̀ọ́. Authentic entertainment. Ìbílẹ̀ rédíò nínú kágbàgàgà kánú ní létí ilé bó ṣe wù ká ṣe pẹ́ lájòjò ìròyìn àkọ́tún mílíkì ayé gbọ́hàn àti ìgbàlódé kánú ní létí àṣà àti ìṣẹ̀lẹ̀ kárùn tí redé bí òǹkà níbi ọ̀rọ̀ kàbìtì tó wúwo tí kò ṣe bọ̀ bẹ́ẹ̀ bu àyàfi àlàyé ọ̀rọ̀ tó mọ́yán lórí kò sẹ́lẹ́gbẹ́ ìbílẹ̀ rédíò tiwantiwa ọmọ ẹni oníṣẹ́ẹ̀dí bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀kẹ́ sí ọmọ ẹlòmíì gbogbo ẹ̀yin ọmọ káàrún jíire tó fẹ́ ká jẹ́ gbogbo àrẹ̀ jẹ máa bọ̀ tààrà níbi ilé rédíò tiwantiwa fún ìpolówó ọjà àti ìgbẹ́sìgà owó ìdákọ̀mù lọ́sàn-án láti jẹ́ kí ọjà rẹ̀ di ìlú mọ̀ kákárí ayé ìyá ìbàdàn ẹ̀lẹ́fẹ̀ wọn ẹ máa kú iṣẹ́ ọpọlọ àti ìfaradà fún ọmọ Oòduà Elédùà yóò túbọ̀ tí ó lẹ́yìn délẹ̀ lérí náà tó bá fẹ́ jẹ àǹfààní yìí kàn sí 07424728743 07424728743 tàbí studio number 07459353799 07459353799 níbi ká fọ̀rọ̀ wọ́rọ̀ lórí àtọ̀rọ̀ gbèsè yìí ní ìbílẹ̀ rédíò tiwantiwa táwọn yọ jọ̀ọ́. àbámáwo máa ò ní tí ó ní sọ bẹ́ẹ̀ kan tí ó ní sọ fọ́gbẹ́ yìí o. bomi ṣe wá ń wọnú àgbọn kò sẹ́ni tó yé. bomi ṣe wá ń wọnú àgbọn kò sẹ́ni tó yé. àyàfọ́ Ọlọ́run mi ọba tó ṣẹ̀dá mi ó máa ṣe Ọlọ́run mi. àyàfọ́ Ọlọ́run mi ọba tó ṣẹ̀dá mi ó máa ṣe Ọlọ́run mi. ni mo fi pẹ́rù ẹṣin kì í ṣe déédéé o. bákan náà kọ́lá kọrí wáyé. ìrù ẹṣin kì í ṣe déédéé. bákan náà kọ́lá kọrí wáyé. ìrù ẹṣin kì í ṣe déédéé o. bákan náà kọ́lá kọrí wáyé. mo dẹ̀ ti gbọ́. fẹ́mi ò lè jọ́ fẹ́mi ò lè jọ́ fẹ́mi ò lè jọ́. ṣùgbọ́n ká kọrin tó dùn tó lọ́gbọ́n o. èyí la fi rán. Òṣùpá sáyé lè ṣíwọ́jú ìwọ la fi rán. ẹ káàbọ̀ sórí ètò ètò rédíò online ìbílẹ̀ rédíò lẹ́wà gbogbo ẹ̀yin tí a bá fẹ́ darapọ̀ mọ́ wa ẹ lọ sórí www.ibileradio.com àbí kẹ́ lọ sí TuneIn Radio kẹ́ bá wa download ẹ̀ dẹ̀ bá wa share program yẹn bá wa share bá wa like ètò tó kọ́ni lọ́gbọ́n ni ètò ọ̀rọ̀ tó ń lọ lágbàáyé ni most especially a máa ń concentrate lórí Nàìjíríà ètò wa ètò tó lárinrin ètò tó kọ́ wọn lọ́gbọ́n à ń sọ̀rọ̀ léni lórí àwọn ọ̀dọ́ yìí tó jẹ́ pé wọ́n tanù tó jẹ́ pé wọ́n wà lábẹ́ bridge tó ń wà káàkiri tó ń rí kankan ṣe àti bí àwọn ni àwọn ọ̀dọ́ ṣe máa gba ìjọba láti ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà irú ọ̀dọ́ wo lẹ fẹ́ kó ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà irú ọ̀dọ́ yẹn a fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí irú ọ̀dọ́ tẹ́ bá fẹ́ àwọn ọ̀dọ́ yẹn kí ni ìjọba lè ṣe fún wọn kí làwọn lọ́balọ́ba lè ṣe kí làwọn community lè ṣe policy wo ló lè ṣe fún àwọn ọ̀dọ́ wa tó yẹ pé wọ́n ń lọ káàkiri láti letò sí letò tó jẹ́ pé ó léwu tíjọba ọba kápá tíjọba ọba gbogbo ṣe sí humanist Ọ̀sáhàn Benzogie Idemudia thank you my brother also pé that's impossible to get a candidate who has clean record in Nigeria we just have to choose from the best who can do the job thank you very much it's not a year you are right sir all right Shegon and that is one of the answer that was asked by Olitol. Yawa Olitol. Somebody has answered you. At least that's his own opinion.
that we can't find. If anybody knows if we can find a very clean record leader in Nigeria, they should let us know how can we identify them. How can we get to know the leader that has a clean record? Please let us know. Ẹ jọ̀ọ́ yín tẹ́ bá mọ̀ bí a ṣe lè ní olórí, bá ṣe lè yan olórí tí ò ní parọ́ fún wa, àwọn olórí tí ò lábàwọ́n tó ń ní ẹ̀jẹ̀ lọ́wọ́ tí wọ́n dẹ̀ ní báwo náà ṣe ń pè tí ò ní kọ́lọ́fín. tí ò ní kọ́lọ́fín. Báwo la ṣe lè rí olórí yẹn? Nítorí aláti educate àwọn èèyàn wa lóòótọ́, nítorí eléyà wa ò ṣe kankan, eléyà wa torí a gbọ́ pé a rí bí ìjọba ṣe máa ń ṣe tó bá fẹ́ ṣẹlẹ̀ ṣọ̀bẹ yẹn, wọ́n máa ń lọ sí àwọn CPC kí ló ń pè wọ́n, EFCC, Nigeria Police, gbogbo àwọn tó wà nípa security tí wọ́n máa lọ check criminal record. So àwọn náà máa ń clear àwọn people yìí. Ṣé mọ̀ pé bí Nigeria system ṣe rí, ẹlòmíì ní clear criminal record bọ̀ wọ́n máa clear. Kí ni nǹkan tá a lè ṣe tó yẹ pé wọ́n á lè rí clean record tó jòótọ́? Nítorí pé at the end of the day tó bá ti wá débẹ̀ la máa gbọ́ pé ilé ìṣe báyìí lélẹ̀. Meanwhile wọ́n dẹ̀ go through àwọn if àwọn ministers wa kọ́ tó di pé wọ́n lọ fún house láti screen wọn, wọ́n máa ń check gbogbo record wọn ní ọ̀dọ̀ ṣé CPC ni, EFCC ni, ICPC ni àti àwọn ọlọ́pàá. So but kí nìdí tó fi jẹ́ pé at the end of the day náà tó bá débẹ̀ a máa ń rí pé wọ́n sì ní àwọn kọ̀lọ̀fín kọ̀ọ̀kan nínú. So ẹ tó bá mọ ọ̀jọ̀ ta tún lè gbà láti jẹ́ káwọn èèyàn wá mọ̀ pé àwọn èèyàn á fẹ́ mọ àwọn tá fẹ́ dìbò fún yìí ṣé wọ́n ní àbàwọ́n nínú. Báwo la ṣe lè ṣe, kí la lè sọ fún àwọn ìjọba elétò ìdìbò ètò tó lè gbà láti make sure pé wọn ò ní kọ̀lọ̀fín nínú kó tó di pé wọ́n fi wọ́n ṣe. Yà wá lórí ọ̀rọ̀ tí George sọ yẹn, a ti mọ̀ pé tí presidential aspirant wa bá dé àwọn tún máa nímọ̀ dáadáa, wọ́n á lè fún ní èsì níjọ́ Jímọ̀. Ṣùgbọ́n kó tó di pọ́n dé àwa náà láti ṣe ìkànnú ẹ̀. Wọ́n ní how can we dissolve Senate and House of Rep so that we can have a total responsibility on the president? Ǹjẹ́ báwo la Yorùbá ṣe lè ṣe láti ní pé àní ilé ìgbìmọ̀ aṣòfin àmà pátì president nìkan la máa ní? Ǹjẹ́ ó ṣeé ṣe? Kí lẹ̀yin rí sọ̀rọ̀ yẹn? Ẹ tó bá dẹ̀ ní nǹkan kan sí question yẹn kọjọ kọ́ bá wa pè ọ́ lé ọ̀kan bá tẹ àtẹ̀jíṣẹ́. Ẹ ṣe mi ò rò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé ó lè possible because wọ́n ní ààfin ọba a máa ra àwọn ìjòyè náà níbẹ̀ àtàwọn kingsmaker but nínú senate yẹn my opinion nínú ọ̀rọ̀ tí George sọ yìí ni pé tó fi dàbí ẹni pé there are so many senators. We don't need so many senators. Wọ́n láti cut them down because taba wo lọ, there are more than, and I can't count it. Even ní bíbáyìí ní London níbẹ̀ House of Reps. Ní House of Reps they are just 154. But taba wo ti Nigeria there are more than 500. So many, I can't even count because I've been in Nigeria but there's so many senator this, senator that, senator, so many. He may go, with all due respect, he may go my destination gone. He's not even listening to what they're saying. Irú Lẹ́kọ̀ọ́ sìn, a ní 20 local governments, at least average of 3 ní local government kankan náà sorry, kò ń ṣe 3 ní local government kankan, ní state kankan. 3 senators. Oh my God. That is too much. State kan 3 senators because Niru South ani North Central ní East àti West yẹn ni gbogbo àwọn tó lọ sọ́nà Ọ̀ṣọ́dì nǹkan yẹn Mushin wọ́n ní senator ń bẹ mi ìrántí orúkọ senator yẹn. Wọ́n ní kíní ní central yẹn ni ìyàwó Tinubu ní east yẹn ni àwọn Kòròdú lọ sọ́nà ọ̀nà Kòròdú lọ sọ́nà Jẹ̀dẹ̀ ọ̀nà Ẹ̀pẹ́ lọ́hùn yẹn so mẹ́ta náà ní state kọ̀ọ̀kan. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So ó dẹ̀ mo dẹ̀ wá sọ pé àwọn state míì
bóyá torí geographical location wọn bóyá strength length wọn bóyá àwọn náà tí ó dàbí they might have more than 3. So but that kind of situation they might stream it to 1. That's right. Bí central yẹn sì ti Mrs. Tinubu jẹ́ central. Àwọn central yẹn ìyẹn gangan ibẹ̀ ló yẹ kí senate wà. Then àwọn tó kù wọ́n lè pè wọ́n ní chairman or. Gbogbo wọn ló ní gbogbo local government ló tẹ̀ ní chairman láti take care wọn. But nǹkan tèmi lè rí nǹkan tèmi rí sọ ní. Ó ti pọ̀ jù. Nǹkan tèmi rí sí answer nǹkan tèmi rí sí opinion tèmi níbẹ̀ ni pé judgement nǹkan tèmi rí pọ́n lè ṣe ni pé ṣe rí president this is democracy. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe democracy ìjọba àwarawa we have to have something they call check and balances. And then the 3 tiers of government are not there just for fun. There is only that Nigerian leaders and Nigerian followers are choosing bad people, those who don't have fear of God, and then àwọn èèyàn tí ò nífẹ̀ẹ́ wọn náà yàn síbẹ̀. Even kan bí senator bá pé gbà tó bá jẹ́ pé gbogbo wọn bó ṣe pé gbà yẹn náà dáná lọ jà fún ẹ̀tọ́ àwọn èèyàn bí tán lọ ni tí wọn ò jà fara wọn kò yẹ kó mọ kò yẹ ká máa ka iye senator tó wà ńbẹ̀. Ṣóye yìí nǹkan tí a fi ń sọ pé kọ́ streamline ẹ̀ tí ẹ̀yin sọ tí gbogbo èèyàn sọ pé torí pé owó tó ń gbà tábà wò pé òkè oyè tó ń gbà yẹn kí wọ́n streamline irú senator mẹ́ta yẹn kó jẹ́ yọkan. Kí senator even nǹkan tó bá fẹ́ ṣe gan a lè ní regional senator kó jẹ́ pé láti south west senator méjì south east south south senator méjì south east senator méjì north àbí north central senator méjì north east senator méjì kọ́ máa pọ̀ jù yẹn lọ kí gbogbo wọn because gbogbo àwọn geographical area yẹn ló máa elect wọn máa dàbí olórí ni so wọ́n máa lọ ṣiṣẹ́ fún wọn náà ni ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ kí torí pé grassroots wọ́n fẹ́ kí grassroots strong ká lè ní senator tó máa súnmọ́ wa dáadáa but now ìmọ̀ràn tèmi lè sọ sí yẹn ni pé wọn ò lè cancel wọn nítorí pé president kan tó bá fóun náà pé kó dá ó máa jẹ ayé yẹn bí ẹni ó máa jẹ́ ṣù àbí ẹni jẹ́ṣu ni nítorí ẹni tí ò bá níbàáwí kò sí ẹni tó lè kò sí bóyá lè perform ọmọdé gan tí ò bá níbàáwí ó máa yàyàkuyà ni so tí president yìí tẹ́ bá lọ sọ pé president nìkan ni kó wà bẹ́ẹ̀ tí ò níbàáwí ẹ̀yin gan ọlọ́mọ àyíká yé sun yín nítorí pé kò ní ìyẹn nìyẹn and then the next question ó ní can we put into law that no arm of power that Senate, governor, president should earn more than 5% of national minimum wage? That question is so. I mean, I don't know how to put that question, but Tiaba wo the salary of all the senators and the president. I think there has to be, like you said, there has to be a balance because the amount of voting the senators and the legislatures and everything, the amount that they are getting is so exorbitant. Yes, yeah. And I mean, contingency allowances, wardrobe allowances, all these allowances, and they are giving them big car, luxury and car, big cars, luxury house. And I mean, I'm sorry with all due respect. I mean, some people will be saying, "Oh, one water." Yes, I know they worth it, but there has to be a balance. I mean, it's only contingency allowance, wardrobe allowance, traveling with the family and all that. Yes, that is good. But on that limit, it's just too much. No, so now to that question, to that answer, mo fẹ́ ké wọn lẹ́yìn ni nǹkan tó lè ṣe ni pé yes nǹkan tẹ́ni ẹ sọ ṣé rí bóyá lè possible ẹ jẹ́ kí n sọ fún yín we have to have like minds in government there are supposed to be a parallel government parallel party ẹ jẹ́ kí n fún yín example nírúurú ìsìn tó bá ṣe òfin kan òfin tó bá bẹ̀rẹ̀ láti òkè whichever party tó bá wà òfin yẹn fún aráàlú ló máa délẹ̀ kò sí pé torí pé mo wà ń party kan ẹ̀mí ní ṣe ẹ̀mí ní no nǹkan tí ìjọba yẹn bá ti ṣe ni ó máa ṣe délẹ̀ now ṣe ní 500% ẹ̀sùn ẹ̀ ó lè possible that is if àwọn tẹ bá yàn sípò àwọn tẹ bá yàn síjọba that is if tó bá jẹ́ pé wọ́n ready láti copt láti restructure ara wọn fúnra wọn
láti cut it down láti sacrifice ara because content sọ yìí ṣe ló dàbẹ̀ tó ń gbowó tẹnu ẹ ti fẹ̀ tẹ́lẹ̀ bóyá ó wà ní iṣẹ́ ìjọba ó ti rí bí 1 million tẹ́lẹ̀ ẹ wá cut owó ẹ̀ sí 300,000 ṣe ni pé ó máa le gan ogun máa jà gidi gan so nǹkan tèmi lè rọ àwọn èèyàn ni pé àwọn tẹ́ bá fẹ́ yàn wọlé ẹ ti negotiate pẹ̀lú wọn wọ́n á ti accept fún yín pé táwọn bá débẹ̀ that is why Nigeria don't ask questions even gan tó bá fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀ gan tó bá fẹ́ gbà kan lọ́wọ́ Ọlọ́run wàá béèrè ni wọ́n ní kọ̀ọ̀kùn ìyá mi. sorry question yẹn tí ẹ sọ pé wọ́n láti accept no I'm sorry with all due respect we can call that maybe a lè sọ fún wọn pé wọ́n láti accept. no ìyẹn kọ́ ni àwọn tí wọ́n fẹ́ lọ dìbò tó ṣe fẹ́ appoint là ń sọ sí. àwọn tí wọ́n máa lọ dìbò ṣe mọ̀ pé nílùú yìí sálárì olúkálùkù ti wà níbẹ̀ kò yẹ yín everybody has structure ti wà nílẹ̀ so structure yẹn gan ó ti wà either you like it or not the structure is there already pé oye báyìí ló máa gbà oye báyìí ló máa gbà kì í ṣe pé kò débẹ̀ kó a máa sọ fún president pé my wardrobe allowance should be 1 million plus because I've got three wives. It doesn't have anything to do with the president. Oh, bá ní ìyàwó mẹ́tàlá oye tó bá sọ fún ẹ kó máa sọ fún ẹ òun ló máa gbà tó bá ń wẹ̀ ò bá lọ. ṣe ní nǹkan tí àtàlà ti sọ yìí sì ni pé the same thing lásán bọ́ ṣe mọ̀ pé àwọn kan wọ́n ń pe àwọn kan ní national wages kìíní kan commission. That's right. àwọn náà máa ń ṣe ọ̀rọ̀ wages. Yes. ta ló ń fi wọ́n síbẹ̀ tó máa sọ fún yín pé ẹ ṣe wages ta ló máa sign ẹ̀ ta ló máa put the law into hands àwọn legislator yìí náà ni tó ń lọ. That's right. òun mo fi sọ fún yín pé ṣe rí àwọn ẹ ti ní nǹkan tó ń tẹ̀lé òun mo sọ lẹ́ẹ̀kan pé àwọn ìlú yìí wọ́n ti ní nǹkan tó ń tẹ̀lé. ìyẹn gan ló jẹ́ kí Nigerian government kó tẹ̀lé. now nísìnyí ṣe mọ̀ pé nǹkan táwọn tẹ̀lé sí ó wà exorbitant. Of course. now ẹlòmíì sí nǹkan tó yẹ ń lọ sí house ni pé owó tó ń gbà yẹn òun ni many people fi ń lọ. now àwọn míì tẹ́ bá sọ pé ẹ fẹ́ change system ṣe understand ẹ fẹ́ change system èmi fẹ́ lọ like irú ẹ̀ ta fẹ́ gbé wá next week nísìnyí tá bá béèrè question yìí lọ́wọ́ ẹ̀ mọ̀ kó tó ń sọ ní ara àwọn kan tí àwa gbọ́ tó ń sọ ni pé àwọn máa cut senate gan down that is another legal way because èyí tó wà ní ẹ̀sìn ó wà ní òfin ni they have to go there again and change the constitution the law that gave them the authority to be collecting that money ká sọ pé 10 million wọ́n gbà in a month tẹ́lẹ̀ ẹ fẹ́ cut ẹ̀ sí 2 million or 3 million wọ́n máa tún lọ jókòó again because ẹ jẹ́ kí fún yín mà nígbà tí bàbá Ọbásanjọ́ débẹ̀ bàbá Ọbásanjọ́ ló ṣe nǹkan tó ń pè ní jumbo pay nǹkan tó dẹ̀ ṣe ni pé ó ní òun rí pé àwọn tí ó fẹ́ kí wọ́n wà ní high level àwọn house ni o àwọn councillor ni because àwọn náà dìjọba mú so that wọ́n bá ń gba owó tó dáa owó ò ní ràn mọ́ wọn lójú láti tún máa ṣe jákàkiri ṣe understand but meanwhile negative kìíní ló bọ́ sí at the end of the day ṣe understand àwọn kọ̀ wọ́pọ̀ kè káwọn èèyàn máa gba ìgbà yẹn la fi ń gbọ́jú gbópè tí gbogbo ọ́fíìsì tó bá ti di councillor lẹ́nu ìsìn láàrin ìjọ méjìlá ó ti ń fò lọ abroad ó ti ń lọ káàkiri ṣe understand tẹ́ pé councillor gan ó kàn máa sáré lọ́ra lé sí kínní ni ṣe understand kò dẹ̀ rí bẹ́ẹ̀ láyé ìgbà àwọn bàbá wa tó jẹ́ councillor in those days wọ́n yìí remain níbi tó ń gbé ni. So àwọn náà bá system yẹn ló dé but he has his own purpose tó fi table ẹ̀ sí house and then àwọn tó dẹ̀ wà ní house náà kó máa pay àwọn councillor ọmọ kò máa pay àwọn senator bọ́ ṣe nìyẹn now adẹ̀ tún wá ń gbọ́ sí pé àwọn senator gan wọ́n tún wá ń gbàjọyè tí commission gangan. That's right. Because kò sí òfin mọ́ now àwọn tó wá that's why mo sọ pé àwọn tó bá ń bọ̀ again náà lè ṣe tó bá ní parallel because tẹ bá fẹ́ ṣe àwọn tó wà bẹ́ẹ̀ tó ń gbowó lọ́lọ́ lé ó máa hard láti change it. The constitution has to be rewritten. Yeah, that's the contact tell us how is it going to happen? Òun ni bọ̀bọ́ yìí òun ni ẹni ń béèrè pé kí náà lè ṣe láti jẹ́ pé òun ti ẹ̀kún láì bó ṣe sọ ó ní lẹ́yìn ṣẹ̀wọ̀n minimum wage wà fún ọlọ́pàá other civil servants all over the country and private kìíní pé tẹ́ bá fi minimum wage sí bóyá bíi kẹ́ni kan máa gba 100,000 minimum wage or 80,000 minimum wage so 500% of that amount ni àwọn senate máa gbà nǹkan tó ń try láti sọ nìyẹn which is not too much which is not going to be too much nǹkan tó ń sọ ni pé how can they do that òun ibi táwa ti wá find ẹ̀ tó máa ti wá difficult ni pé àwọn tó ń gbowó ìtẹ́lẹ̀ they will not want to go down. Then
nǹkan tẹ̀ ń tura láti sọ́ọ̀sì ni pé because nǹkan tẹ̀ ń tura láti sọ́ọ̀sì ni pé àwọn tó ti ń gba owó yẹn wọn ò ní fẹ́ wọ́n wà níjọba wọn ni then wọ́n láti padà sí constitution tẹ́lẹ̀. Òun ni nǹkan tí òun náà sọ pé That's right. wọ́n ṣẹ́rí bóyá wà yín sìn question tó béèrè òun sọ pé báwo ni wọ́n ṣe lè ṣe. They have to go back to the old constitution. àwọn ló máa lọ sí old constitution. Because the constitution is there already but nítorí pé àwọn tó wà níbẹ̀ they now leave the old constitution and then adapt a new constitution for themselves. Báwo lẹ ṣe lè pẹ̀tù sí wọn lù because ẹ jẹ́ kí n fún yín ó dàbí ẹtẹ́nu ẹ ti fẹ́ ni. Báwo ni a ṣe lè ṣe níjọba àwa ara wa tó fi jẹ́ pé èmi kan tẹ̀mí kan rò wọ́n lè ṣe pé if they have the fear of God tó bá dẹ̀ rí pé àwọn èèyàn ń suffer how can we just cut part of our. Ṣẹ́rí ṣe bá sọ pé fear of God not everybody has the fear of God. It is what the constitution said. Tí wọ́n bá ti lè lay down all the constitution pass on pé all this constitution that you people have put down for your own self gain we are not going to use that anymore. Okay. We are going to go back to the old constitution. Tí wọ́n bá like it they can stay. If they don't like it then they can take a leave. Ẹjọ ẹyin wa bá a pè wọlé there is a issue of ground tó yẹ kó máa hard gan ṣe understand kò dẹ̀ lè hard náà bóyá by the time tí àwọn tó fẹ́ lọ fún ipò ààrẹ Nàìjíríà tábàárí kan àbí méjì which is ìkan ń bọ̀ ní next week ẹni tó dẹ̀ ń bọ̀ yìí òun máa ń sojú abẹ́ kò ní pa àlọ́ báyìí due to what we know him from he's an activist so no sorry Friday yìí ní 3 o'clock ó máa wá sórí ètò yìí ìyẹn Ọmọyẹlé Sowore tó ní Ọmọyẹlé Sowore tó ní Sahara Reporter àwọn náà fẹ́ lọ fún president àwọn irú question yìí àgbéyẹ̀wò fún wọn because ó dàbẹ̀ pé a lè sọ question ìtàn lè ní ìkẹta tí wọ́n sọ ni pé whoever is coming in as next president can he or she deal with cabal what can he do and how can he do it kí lẹ rò pé. Number one any president àbí any aspirant president àbí. sorry ẹ jọ̀ọ́ ọmọ jẹ́jẹ́ akéwì àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni àwọn bàbá mi láti Germany ẹ ṣé gan bàbá mi ẹ ṣé gan Tèmítọ́pẹ́ Àkàndé that's my lovely daughter thank you very much for watching Tèmítọ́pẹ́ Àkàndé ó ní love you dad thank you very much ọmọ Àkàndé wàá pẹ́ láyé láṣẹ Èdùmàrè. Grace Mọ́túndé Grace Mọ́dúpẹ́ àwọn alábẹ́rẹ́ wa nìyẹn àwa náà wà àgbàgbé à ń sọ fún ìjọba kán rántí yín sí dáadáa torí pé ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun Adéolú Victor ẹ ṣé gan for watching Ọlájídé Adébùkọ́lá àwọn ti Amẹ́ríkà nìyẹn àwọn ti Chicago nìyẹn ẹ ṣé gan a máa ju wa ṣe láṣẹ Èdùmàrè ẹ ṣé gan. Pastor Market he's watching thank you very much for watching God bless you so mo ń gbọ́ yín mà. ṣe rí ibi question ten sọ yẹn ní pé kí ni nǹkan tí wọ́n fẹ́ ṣe sí ibi side yẹn ní pé any aspirant president or ẹni tó fẹ́ lọ sí oyè ipò president aláṣẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. ó máa mi ò mọ bí a ṣe lè sọ̀rọ̀ yẹn ṣùgbọ́n ẹni tó bá fẹ́ lọ síbẹ̀ kò gbọ́dọ̀ bí ìgbà tó máa sọ pé mo fẹ́ lọ fún ààrẹ then kẹ́yìn wá fún mi lówó káwọn kan fún mi lówó kó jẹ́ pé àwọn kan náà ni wọ́n máa support mi gbogbo àwọn tó bá support ẹ̀ yẹn is going to be under them. That's what we call cabals. It's going to be under them ní pé àwọn yẹn gangan at the end of the day owó táwọn yẹn fún ó máa. They will become mafia. They will become a mafia and nǹkan tó bá ti sọ fún wọn táwọn yẹn bá ti sọ fún òun ló máa ṣe and tó wá sọ pé nǹkan báyìí ni kò ṣe nǹkan náà ló máa ṣe and two nínú wọn gan they are going to be on wages. Nínú wọn I'm just flagging wọ́n máa wà ń payroll so ẹni tó bá fẹ́ lọ fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn èmi ò bá dálábàá pé kó má ní nǹkan tó ń pè ní èmi làwọn godfathers
But godfatherism Yes. should be eradicated. wọ́n máa ń ní nǹkan tó ń pè ní godfather because tó bá ti ní nǹkan tó ń pè ní godfather tó máa jẹ́ godfather méje ló fún lówó tó fi dìde wọ́n máa settle wọ́n máa settle wọn ni and tó bá dẹ̀ settle wọn I mean president yẹn or whatever they are going to be controlling him wọ́n máa control ẹ̀ ni. ọ̀rọ̀ rẹ o bí ìyàwó ṣe sọ that is how it's happening now ṣe rí gbogbo even títí dé local government level títí dé chairman títí dé president àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn according to question tí ọ̀rẹ́ wa béèrè yẹn mo rò pé wọ́n ti dáhùn question yẹn pé báwo náà ṣe lè ṣe tí president tó máa wọlé president tó bá ń bọ̀ even gan president àwọn tó wà nú ẹ̀ tó bá fẹ́ lọ lẹ́lẹ́kejì ó láti make sure pé òun do away with godfatherism òun do away with àwọn tó kó owó fún pé gba mílíọ̀n báyìí láì jẹ́ pé òun gangan mọ ibi tán ti rí owó tó bá ti kówó fún wọn wọ́n ti wà ní agreement nìyẹn and then we call them cabal even they will become mafia tó yẹ pé ìwọ gangan tó jẹ́ olórí gan ò ní lè sọ̀rọ̀ ó máa bẹ̀rù wọn nǹkan tó bá ti ṣe báyìí wọ́n ṣe nìyẹn and then sometimes these politicians tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn nígbà míì wọ́n máa ń sign vote láàrin ara wọn so oath yìí òun ló máa ń jẹ́ kí governance kó wà ní standstill sometimes you know like I'm a president of the country I want to do this if I have to before I do that thing according to the oath I have to consult these cabals. Of course. I have to consult this mafia. So if only you are doing your campaign, like in this country, for example, I've been a part of a political party in this country. Mo ti ń bá wọn ṣe campaign. Mo dẹ̀ rí wọ́n ṣe ń source for fund. Báwo ni wọ́n ṣe ń source for fund? £5, £10, £1, £2, £1, £2, £1, £2, £1, £2 from all across the country. £1, £2 so bọ́n ṣe ń generate owó wọn nìyẹn. So wọ́n ṣe pé tó bá rí bẹ́ẹ̀ it will be easy for you because ẹ rí pé majority àwọn èèyàn tó sọ̀rọ̀ àdé iná contribute sí kìíní so kò sí pé yàn kan àbáwọn kàbá kan àbáwọn godfatherism kan ẹ tó gbé okay so for example àwọn tó gbé £1, £2, £5 èèyàn kan wá gbé £1 million sílẹ̀ ẹ sọ fún mi ẹ tó gbé £1 million ṣé kò ní di kàbá ṣé kò ní di mafia lé ẹ tó president lórí so that is the system. Àwọn tó bá fẹ́ lọ sí ìjọba Nàìjíríà sí the only system they can use to avoid cabal according to what judge is asking is that wọ́n láti make sure pé they don't allow godfatherism they don't allow money that is so exorbitant to be put into their campaign. They should make sure that owó campaign yẹn cut across the whole Nigeria only £1 only £2 at the end of the day ẹ rí pé gbogbo Nigeria lè máa fẹ́ jíyìn fún tẹ́ bá débẹ̀. Unlike tó bá yẹ pé àwọn kan náà gbowó fún yín ẹlòmíì jí owó gọ́ọ̀mẹ̀ntì tó wà ó gbé fún yín ẹlẹ́fẹ́ fi ṣèjọba ẹ̀jẹ̀ lẹ́mọ́ ẹ̀yìn gan mọ́ ọ́ nítorí ẹ̀yin tẹ́lẹ̀ mọ́ nígbà tó dàbẹ̀ pé ọmọ bàbá tó lóun mọ́ ni tọmọ tó lóun ò kì í jalè tọmọ ẹ̀ wá lọ síta tọmọ ẹ̀ tó nídìí owó tọmọ ẹ̀ wá ní mọ́mí mi ẹgbà 5,000 yìí tí ò béèrè pé ọmọ tó ṣiṣẹ́ tó ṣàgbàfọ̀ ibo ló ti rí ẹ rí pé irú ọmọ yẹn tó bá dé stage kan wọ́n máa control màmá yẹn ni. So ADP Aláyọ̀ ìbílẹ̀ rédíò làwà yìí ta ló ń sọ̀rọ̀ ó já sọpẹ́ ló ń sọ̀rọ̀. Hello, bàbá mi ó já sọpẹ́. Ìyá mi alálùbáríkà. Ẹ̀ka sọ. Ọ̀rọ̀ yá já sáyọ̀ láṣẹ Èdùmàrè mo ń gbọ́ yín mà ta ló ń sọ̀rọ̀ gangan ká gbọ́ lórúkọ yín. Ó ní tọ̀. Ìyá mi ìyá wa ó ní tọ̀. Ẹ ṣé gan. Mo kí bàbá mi barista Hausa náà. Ẹ ṣé gan. Ó jòkó ẹ̀kọ́ ètò lò. Ẹ ṣé mọ́ mi tó ní tọ̀. Mo ní kí n sọ 1 or 2 things. Okay ma. Because mo barista ti rí highlight àwọn concerns tèmi. Òun náà ní pé bí wọ́n ṣe lè bá nígbà tí mo sọ pé ẹni tó bá máa wọlé tó bá máa jẹ́ presidential candidate ó láti ní clean record. Okay ma. nígbà tó dẹ̀ sọ pé nípa ọ̀rọ̀ bàbá àṣàlẹ̀. Bẹ́ẹ̀ni. tí any of these current rulers tó bá wọlé ó sì fún Nigeria is gonna go back to what is currently or maybe worsen our situation in Nigeria.
because kò sí tó bá jẹ́ pé àwọn tó ń ṣe bàbá àtàlẹ̀ wọn yẹn náà lọ ṣe bàbá àtàlẹ̀ wọn. Somebody sent a broadcast about Bola Tinubu ó ṣe sponsor this current government Lagos state wọ́n ṣàṣe di fídíò yẹn bíi pé òun àti ìyàwó ẹ̀ ọjọ́ ń ní conversation lórí phone. It's rather sad tó bá jẹ́ pé nítòótọ́ èèyàn kan ló dá ní Texas, èèyàn kan ló dá ní National Theatre, èèyàn kan ló dá ní Oṣòdì ìwọ lọ bó Oṣòdì, èèyàn kan ló ń dá gbowó tí owó yìí ò lọ sí àpò government. Kò sí bí development ṣe fẹ́ wà. Because ẹnìkan wọ́n ṣe nǹkan tí mo tíìkì nínú mẹ́sẹ̀gì yẹn ni audio message yẹn ni pé Bọ́lá Tinubu ó tó ń sọ àwọn kan and he has to get his funds back, he has to get his funds back. Just like your mother Holder has rightly put it, pé ẹnìkan ló sọ ẹnìkan bá sponsor wọn láti get owó wọn back. Bẹ́ẹ̀ni. Nílùú yìí tí àwọn ìjọ kìíní àná tí ẹnìkan wọ́n I think it was Labour tí wọ́n sọ pé job dèrò nǹkan ló fún wọn ní owó. Wọ́n ní káwọn Labour cut owó yẹn back. Because olówó yẹn wà unclean. This was years back, 2 years back now. Tí òyìnbó bá lè gbèrú ìgbésẹ̀ yẹn, ẹni tí ó fẹ́ ò bá ti mọ́, kó má da owó pọ̀ mọ́ ìlú owó ìjọba. Bẹ́ẹ̀ni. So the exposure, when I was talking about having a clean record, tí yóò bá ní conscience, ẹni tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, so aláwọ̀ tó jẹ́ pé wọ́n ní conscience nínú wọn náà. Bẹ́ẹ̀ni. Àwọn tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀ wọ́n ní conscience, ẹ̀rí ọkàn ló ń jẹ́ ìgbàgbọ́. Báwo bá wà God-fearing ẹ̀rí ọkàn ni. Ẹni tí ò bá lẹ́rìí ọkàn kò lè ṣe dáadáa ní Nàìjíríà. Bẹ́ẹ̀ni. Ẹ̀rí ọkàn tí àwọn tá à ń bá ní gbé nílùú yìí ní olójẹ́ kílù ìṣòro bàbá mi, ìyá mi tẹ̀ ń gbọ́ mi. Tí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa Nàìjíríà, àwọn aspirants fún humanitarian candidate or presidential candidate tó ọ̀bá ní ẹ̀rí ọkàn, they will fall into this thing. Àbí gbogbo àwọn tí wọ́n ní good ambition coming from abroad to go and do this. Yes. Go into politics. Tó ọba fẹjọ́ kan sọ wọ́n dẹjọ́ arinlẹ̀. If they are not determined, mi ò ní fowó mi ṣe gbàgbọ́gbàgbọ́ mi ò ní fi ṣe rubbish. Wọ́n kọ́ bàbá ẹ̀ sọ wọ́n tó ní gbèsè. Wọ́n láti ní ọkàn yìí pé mi ò ná owó mi ò bribe ẹni. Bẹ́ẹ̀ni, ó bẹ́ẹ̀ that's right. So ilé ọ̀rọ̀ ti dé wọ̀nyí tí àwọn tí bàbá àtàlẹ̀ yẹn bá sì jẹ́ táwọn tó ń rò lóṣè ni wọ́n sì fẹ́ jẹ́ kí bàbá àtàlẹ̀ wọ́n tún pòkè. tó tún fẹ́ sponsor another batch wọlé because they might not even choose the names that we know. They can choose some names tó jẹ́ pé wọ́n sì jẹ́ kéde pé clean name ni wọ́n and they will be their godfather while they might expect pé kàn sanwó padà fún wọn. That means Nigeria will continue to be stagnant. So there is no, let me make a when there is a will, there is a way. And those ways are the people coming from abroad, America or whatever. All these good aspirants, like the Sheikh Kotoja. It's not they come out there saying, who are power driven, come out and money driven into politics. Politics is not a business. It shouldn't be a business. It's an ambition to do the right thing. But people get it all twisted. Some have to worry for him because of the so-called Godfather. ẹ ṣe ìyàwó Olito, thank you, ẹ ṣe gan ọwọ́ ya máa rò kàn, ẹ ṣe gan, God bless you, take care ma, ẹ ṣe gan. Now ọ̀rọ̀ ni ìyàwó Olito, ẹ jẹ́ kí n kí àwọn èèyàn wa, Kenny Babatunde, ADP Aláyọ̀, ẹ ṣe gan, Princess Rose Raj Ambrose, ìyàwó nìyẹn, God is good, ẹ ṣe gan. George Benson is Sulaiman Abubakar is watching. Sulaiman Abubakar is watching. George Benson still with us. Ẹ jọ̀ọ́ ẹ pè wọlé, èèyàn kan fẹ́ pè wọlé lẹ́ẹ̀kan, ẹ lè pè wọlé nísìnyí, ẹnìkan tún láti pè wọlé nígbà tá a wà lórí ìlà, ẹ lè pè wọlé nísìnyí. ADP Aláyọ̀ ẹ lè pè wọlé nísìnyí, ẹ tó wá pè ọ̀rọ̀ ní ìyàwó àti sọ yẹn pé àwọn tó bá hold on. Ìbílẹ̀ rédíò lẹ́wà yìí o, ta ló ń sọ̀rọ̀ ìbílẹ̀ rédíò lẹ́wà yìí lórí kọ́rẹ́tà? Ẹ̀ka alẹ́ máa ẹ̀ra máa ta ló sọ̀rọ̀ máa. Ní bí ẹni náà ni. Èèyàn bí èèyàn. Bí èèyàn bí èèyàn. Ọlọ́run kan náà lè sọ̀rọ̀. Ok, ọ̀nàrẹ́bù ọ̀rọ̀ yá já sáyọ̀, ọ̀rọ̀ yá já sọ pé láṣẹ ìjùmọ̀ rẹ̀. Ó yẹ ẹ̀ka lọ jẹ́ ká gbọ́rọ̀ tẹnu ìmà. Bí Olúwa kó ṣe wa lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Bẹ́ẹ̀ni. Gbogbo nǹkan tó wà lẹ́yìn kò sí ẹ̀dá kankan tó yé. For 2019 election,
ẹni tó yé àti tàbá ọ̀rọ̀ kan ló ọ̀dọ́ mi. ṣé ẹ̀ ń gbọ́ mi sà? à ń gbọ́ yín lágbọ̀ọ́yé mà. kò sẹ́ni ọkàn tó yé pé bàbá sọ pé àbí bàbá kan sọ pé bàbá kan sọ pé kinní kankan kò sẹ́ni tó yé. ẹ wo gbọ̀ngàn kan tí mo rí àgbà tí bẹ́ẹ̀ pẹ̀tẹ́ ṣe kinní wọ́n pè ní Ṣówórè. ok Ṣówórè yẹ. Many people have been calling me pé kòun ṣe kò tí ì tó time fún báyìí kò tó mọ Nàìjíríà. ṣé ọ̀rẹ́ mi ọmọ Nàìjíríà tí ọlọ́wọ́ ọ̀gá ilé ìgbìmọ̀ rẹ̀ tó bá ara ẹ̀mí ọmọkùnrin yẹn ni kò tó ní followers. àmì ẹjọ́ tó bá di Friday wọ́n ń bọ̀ bí mo fẹ́ kẹ́ support wa o ṣe gbọ́ gbogbo àwọn ìbéèrè tẹ́ bá rò pé bí pé ẹ̀yin náà ẹ mọ̀ pa òṣèlú dáadáa àwọn ìbéèrè tẹ́ bá rí pé ẹ má hide ìbéèrè ẹ jẹ́ ká sọ gbáǹkù nítorí pé a ti rí pẹ́ nìyí àwọn interview tó máa ń ṣe ó máa ń sọjú abẹ́ǹkù ni wọ́n dẹ̀ ti sọ pé gbogbo nǹkan tó ń sọ yìí àwọn rìkọ́dù àwa náà máa kíìpù rẹ́kọ́dù nǹkan tó bá sọ ń bí torí tó bá débẹ̀ tó bá jẹ́ kọ́lọ̀ bá gbé débẹ̀ láṣẹ. so gbogbo àwọn tó bá wá síbí fún interview kílẹ̀ máa ojú ẹ̀kọ́ tí mo nífẹ̀ẹ́ ṣùgbọ́n nígbà máa tó lójú àwọn àgbà tó mo nífẹ̀ẹ́ báwo ni ó bá tiẹ̀ ṣe lọ́tẹ̀ yìí bí àwọn bá wa túlù yẹn ṣe ṣùgbọ́n lágbára náà níjọ́ Friday ẹ̀yin gbọ́ pàdé mi máa pàdé ní ìdílé rẹ̀. ẹ ṣé gan ẹ ṣé ìyá mi lágbára lọ ẹ ṣé gan God bless you. ẹ lè rò ṣe tó sọ̀rọ̀ náà. ẹ ṣé gan ma ẹ ṣé a ti mọ̀ yín ẹ ṣé gan ma. ẹ ṣé gan ní bá mi kí àwọn gbogbo members of ìdílé rẹ̀ ti o. ẹ ṣé gan wa máa gbọ́ àmì o àmì Èdùmàrè ẹ ṣé gan God bless you ma. Okay, thank you very much ma honourable thank you ma. All right, you are welcome ma. Ṣé gan ọ̀rọ̀ náà sọ yẹ wípé àwọn ọ̀dọ́ tó fẹ́ ṣe gbogbo àwọn tá à ń ṣe lórí ètò yìí ni pé àwa ń gbé àwọn èèyàn wá tó bá ní nǹkan tó dáa fún orílẹ̀-èdè Nàìjíríà àwọn ò mọ èèyàn kankan àmọ́ pátì kankan ṣùgbọ́n tá a bá rí àwọn tó ní ọ̀rọ̀ tó ní nǹkan gidi láti fún Nàìjíríà a máa gbà wọ́n láàyè gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ fún kánsẹ́lọ̀ ni o tẹ́ fẹ́ lọ fún chairman ni o tẹ́ fẹ́ lọ fún nǹkan kan àbí kejì tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè wá sí London ẹ lè pè wọlé sórí ètò current affairs a lè béèrè àkọlọ ṣùgbọ́n ìjẹ́ bá wọ London tẹ́ bá yẹ gbórí wọlé báyìí ẹ máa bọ̀ tàtà sí ìbílẹ̀ rédíò kẹ́ wá sọ nǹkan tẹ́ ní fún Nàìjíríà nítorí pé ẹja ńlá làwa gbé Ṣówórè tẹ́ bá rí àwọn èèyàn lóríṣiríṣi wọ́n ń tà láti ṣe pẹ̀lú ẹ̀ ṣùgbọ́n òun náà afẹ́ nǹkan tá a ṣe gbé wá ní pé afẹ́ kó wá sọ nǹkan tó ní fún Nàìjíríà gbogbo nǹkan tá a sọ ẹ wọlé nǹkan tá a sọ lórí ọ̀rọ̀ wọn ọmọ akọ̀ digress ni topic wa lè ní lórí àwọn ọmọ tí wọ́n tọ́jú àwọn tí wọ́n nílé tó ń sùn sábẹ́ bridge òun ni topic wa lè ní a máa béèrè lọ́wọ́ òun náà nítorí àwa náà ti sọ nǹkan tí àwa lérò pé ó yẹ kíjọba ṣe àwọn kan náà dẹ̀ ti pè láti ta wọ́n ti sọ nǹkan tí ó yẹ kíjọba ṣe so àwa náà máa wá béèrè lọ́wọ́ ẹ̀ as president because a mọ̀ pé ẹ tó bá jẹ́ president òun ló yẹ kó ṣe kò kárí gbogbo Nàìjíríà òfin tó bá ti ṣe lókè òun ló yẹ kó dé grassroots kó dé everywhere òun ló yẹ kó bá tonílé tó ko òun ló yẹ kó bá mùsùlùmí kó bá àwọn oníṣẹ̀dálẹ̀ kó dẹ̀ bá Christian kò yẹ ká yọ̀yọ̀ kọ́kọ́ sọ́tọ̀ òun ló yẹ kó bá àwọn ará alábá òun ló yẹ kó bá àwọn ọmọ South òun ló yẹ kó bá àwọn Yorùbá so Nigeria should be one ẹni tó lè unify Nigeria òun la fẹ́ ẹni tó bá dẹ̀ débi a máa béèrè lọ́wọ́ ẹ̀ tí Ṣówórè náà bá kúrò ẹlòmíì náà tó tún fẹ́ lọ fún president àwọn ẹlòmíì sì tò tán tó ń bọ̀ kò ń ṣe fún èèyàn kan ẹni tó bá dẹ̀ tún ní interest tó ní interest nípa Nàìjíríà tó fẹ́ wá sọ̀rọ̀ lórí ètò yìí even bó jẹ́ current president náà ni ìyẹn Buhari ló wọ́n wà London sí tó bá rí para wọn yá tó bá fẹ́ wá sí ìbílẹ̀ rédíò àyè gbà wọn láti wá sọ nǹkan tó ní láti ṣe níwọ̀nba ìgbà tó kù àti ìtọ́ba tó fẹ́ ṣe kò sẹ́ni tá a gbà láyè bó jẹ́ gọ́vnà ìlú Èkó Ambode yìí náà ni tó bá wá sí London tó bá ti pé ó já sọpẹ́ wọ́n máa wọ studio lọ́wọ́ kan ni kò pẹ́ mi rárá anybody bó jẹ́ gọ́vnà tó fẹ́ anybody tó bá fẹ́ lọ ni so ẹni tí a rí ẹja ta gbé ń sìn tó bá wá Friday afẹ́kẹ́yìn èèyàn kẹ́ bá wa bá sọ̀rọ̀ nǹkan tó bá tí Nàìjíríà bá fẹ́ ká sọ fún ká dẹ̀ tọ́jú ẹ̀ sílẹ̀ nítorí àmọ́ ọ̀la bí ọ̀rọ̀ bí àmì ṣe sọ yẹn pé Ọlọ́run ló mọ ọ̀la ṣùgbọ́n Ọlọ́run á gbàdúrà wa ìjọba tó dáa tó máa rọtí létò kó lọ́rùn òun ló máa dé adé nígbẹ̀yìn láṣẹ Èdùmàrè ìyá mi
láti pọ́tà rẹ̀ sọ̀rọ̀ tí ADP sọ òótọ́ ni náà pé ọlọ́run ló máa yan ẹni tí ó máa wà níbẹ̀ ọlọ́run nìkan ló máa yàn but the most important thing tí mo fẹ́ point out ní ọ̀rọ̀ tí àwọn màmá wa Holy Talk tó ń sọ lórí ìpè àwọn ènìyàn tó jẹ́ godfather tí ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ even gan ó máa ń jẹ́ nǹkan tó máa ń tìyàn lójú pé tá bá rí senate mi ní senate tó jẹ́ pé ó pèrè ní senator you cannot express yourself grammatically and nǹkan tí mi ò bá sọ ni pé àwọn tí wọ́n máa gbà as senators legislators councillors or whatever there has to be a curriculum irú standard qualification tí wọ́n need because irú ìyẹn ló ń ṣẹlẹ̀ ní other states ní even ní England you cannot just bring somebody who has just qualified from GCSE kó sọ pé òun fẹ́ jẹ senate báwo ló ṣe fẹ́ ṣe àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mo sọ báwo ló ṣe fẹ́ ṣe and tún àwọn tó máa jẹ́ senators I'm just flagging this àwọn tó máa jẹ́ senators kì í ṣe àwọn tó jẹ́ pé we want to see not their CV we want to see a copy of their degrees and all that so that wọ́n lè sọ pé ibi báyìí ni and two kán tún pé ibi tó lóun ti lọ sí school kán pé wò bóyá lágbájá yìí ó kàwé níbẹ̀. láti check record. Of course, because there's so many unscrupulous degrees tí wọ́n gbé wá sí Nàìjíríà tó jẹ́ pé ilé àní òun lọ sí America òun lọ sí Japan tó bá dẹ̀ dé inú sílẹ̀ the grammatical error verbose words I mean in legal term we call it verbose àwọn akọ́ máa sọ àwọn grammar táwọn èlòmíì ò tiẹ̀ gbọ́ which has to stop because even gan tẹ́mi àtàwọn colleague mi ta máa sọ̀rọ̀ ní we have èmi gan mo máa ń láti sọ wọn pé no it's not like that but in within me mo mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ làwọn èèyàn sọ àwọn colleague máa ní all your senators some of them are just lunatic they are not even qualified to be there. This has to be done in that Senate. We have to check all their certificates, not their CVs alone. We have to check all their degree, not photocopy, original copy, and then relate it back to where they said they qualify. Láti mọ̀ pé ẹni báyìí ǹjọ́ ṣetán ní school yẹn. Like nǹkan tí ìyàwó Holy Talk sọ òun náà láì máa padà sí because wọ́n make sense gan in fact bí ọ̀rọ̀ bàbá mi kan ọ̀rẹ́ mi kan lórí media wọ́n máa sọ pé ẹ yára yín brain ẹ láti go deep down ẹ má kàn jẹ́ kán gbégbé wá fún yín ẹ láti overhaul system yìí ṣe rí àyàn president àti sọ́nsìn pé ara nǹkan tá a fi ní problem ojú pé àwọn kankan máa gbé owó wá tẹ bá ti bí àmì ṣe sọ pé tẹ bá sì ṣe pé àwọn tó ń gbówó wá yẹn lè ṣe ń tẹ̀lé old system nìyẹn bákan náà ni Nàìjíríà ṣe máa rí Ọlọ́run lè já rí bákan náà mọ́ ó yẹ kí nǹkan yí padà báwo ni nǹkan ṣe lè yí padà òun náà ti sọ yẹn ṣe rí ẹni tí clean hand ẹni tẹ bá máa yan as president ẹ make sure pé tó ní clean hand ni tí ò ní ẹ mọ̀ wọ́n system àwọn bàbá wo lóṣèlú yẹn tó máa ní ẹ wọ́n lọ rí ọ̀kan wọ́n gbọ́ ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ gbogbo àwọn youth wa náà àwọn náà sọ wọ́n di agbèrò àwọn náà sọ wọ́n di tout pé tọ́ba tó olóṣèlú bá ti ń lọ wọ́n láti mówó lẹ̀ tó olóṣèlú bá ń lọ bìkọ́nsìn ládùúgbò kó tó kúrò bẹ́ẹ̀ wọ́n láti ní package owó nítorí pé kó tó kúrò bẹ́ẹ̀ àwọn ọmọ yẹn máa bò ní àwọn ọmọ tàdé ń sọ èmi ò nílé àwọn là ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́nìísìn tíjọba bá take care àwọn ọmọ yìí lọ́kàn olóṣèlú gan máa balẹ̀ because mo ti rí àwọn èèyàn tó yẹ pé wọ́n regret pé àwọn tálé wọn àwọn mú gbogbo investment wọn kó lọ Nàìjíríà láti make sure pé àwọn ṣe election àwọn èèyàn yẹn kàn gbowó wọn ni wọ́n wá dá wọn padà sí wọ́n sọ wọ́n dẹdun arinlẹ̀ bí ìyàwó ṣe sọ lẹ́ẹ̀kan a lot of them tẹlomi sáwọlé lẹ́yìn tó gbórúkọ ẹ̀ mọ́ ṣe understand so ọ̀rọ̀ òṣèlú ò yẹ kó jẹ́ pé owó ẹ̀yin ará wa ẹ̀yin náà lè máa ṣe tẹ́ bá fẹ́ kí gbogbo ìyà tó ń jà àwọn ọmọ wa yìí dópin àtàwọn ọmọ wa tó ń bọ̀ irú bọ́n ṣe sọ ọ̀rọ̀ Egypt lẹ́ẹ̀kan bọ́n ṣe sọ̀rọ̀ Cairo tó sọ̀rọ̀ Libya bọ́n ṣe ń kọ́lé bí lúrò lóyìnbó yìí náà Áfíríkà làwọn ìlú yìí bọ́n ṣe ń kọ́lé fún àwọn èèyàn wọn bíi kínní tó yẹ pé wọn ò dẹ́kun ilé fún àwọn èèyàn wọn bọ́n ṣe ń ṣe
bó ṣe lè ṣe náà ni pé ká change system kán lè tọ́jú àwọn ọmọ wa àwọn ògo ọ̀la Nàìjíríà làwọn ọmọ yìí àwọn náà ní ẹ̀tọ́ ìfúnkan kíyàn má tiẹ̀ níṣẹ́ nílùú kan ìjọba ní láti ṣe ìrànlọ́wọ́ fún ni tí ò bá nílé ìrànlọ́ ìfúnkan kíjọba lóun fẹ́ kọ́ títì ìfúnkan lóun fẹ́ kọ́ ẹ wo ìlú kan Uganda kan ni àbí ibo nílùú yẹn yóò dàbí Uganda ni wọ́n ní ó dàbí president wọ́n ṣẹ̀dí rẹ̀ kò ju 6 months tẹ bá rí nǹkan tó kọ́ sórí omi ó dẹ̀ kọ́ football pitch ó dẹ̀ kọ́ sórí omi mo wò lórí kinní sìn láàárín 6 months ó kọ fáwọn èèyàn lórí omi inú àwọn èèyàn dẹ̀ dùn gbogbo èèyàn dẹ̀ lọbẹ̀ wọ́n lọ ń wò náà àwọn ọmọ wa ò ní kàn wá wọn ní jẹ́ nuisance àwọn míì wọ́n á rí nǹkan tó ṣe yẹn àwọn ẹlòmíì àwọn bọ́n ṣe máa tẹ̀síwájú so I think that is yàwá olítọ̀ nǹkan tó sọ yóò make sense aláti gbogbo wọn láti jókòó èèyàn kan gbọ́dọ̀ wá pé òun fẹ́ di tó bá lóun fẹ́ di president ẹ sọ pé bó ló ti máa rí owó á dẹ̀ show evidence ibi tó ti rówó nítorí pé mo mọ èèyàn kan sì tó ń ṣe campaign lọ́wọ́ wọ́n dẹ̀ ń sọ fún pé báwo ló ṣe máa rí owó ó dẹ̀ sọ pé tẹ́ bá lọ síbi báyìí ẹ̀ rí bí 10 naira ṣe ń wọlé bí 20 naira ṣe ń wọlé ẹ máa wo àwọn èèyàn tó ń sanwó yẹn total of the money ó lóye táwọn ń lọ lè ríyàn tó máa fi owó tó pọ̀ bí 1,000 pounds no bóyá 50 pounds 1 naira 10 pounds náà fi síbẹ̀ àwọn tó ọmọ rí tọkàn fún ni tọkàn ní passion fún ni kò ń ṣe àwọn tó yẹ pé tó bá ti débẹ̀ wọ́n máa bàjà pé òfin mi ṣe deputy òfin mi ṣe kinní kan wọ́n bẹ̀ sí ní máa yọ̀gò wọ́n máa yàdá wọ́n máa ránra wọn kọ́ lọ́ máa para wọn lé because ẹ mọ̀ orí nǹkan tó ń para wọn fún nítorí ẹ fẹ́ lọ sìn ni láyé àtijọ́ láyé ìgbà kan kò ṣe ayé àti a gbọ́ pé àwọn bàbá wa máa lọ sìn ní wọ́n ń gbowó kankan wọ́n máa kàn gbowó pé a lọ jókòó akọ̀filé wálẹ̀ ẹ̀kọ́ gbowó gbà má bínú tó filé ẹlẹ̀ kò ń ṣe pé kó wá di bàbá sàlẹ̀ lómi ti wà ní senate ẹ̀ ń sìn yàmì ó ti wà bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún yìí nítorí senate àti house ilé ni. láti bọ́tà rẹ̀ sọ̀rọ̀ tẹ̀sán yìí tẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tẹ̀sán tí wọ́n ti wà ní senate yẹn for 5 consecutive times even 7 times. wọ́n pọ̀ gan. wọ́n pọ̀ and tún nǹkan tó tẹ̀ tí wọ́n á ṣẹlẹ̀ ni pé nínú àwọn ọmọ wọn ìmíì tí ò tẹ̀ qualify láti jẹ́ chairman of local government tí wọ́n bá because ó ti jẹ́ bàbá àṣàlẹ̀ fún president ó láti sọ pé ọmọ òun ọmọ gbá ọmọ àwo I mean it's so much. ẹ gbọ́ wíríwíri ọ̀rọ̀ náà ńgbà tí wọ́n bàbá wa yìí débẹ̀ yẹn àwọn àṣírí kan tún náà nígbà tí yẹ pé irú àwọn ibi tó dáa jù ní Nàìjíríà àwọn ọmọ senator àwọn ọmọ olówó àwọn ọmọ president àwọn ọmọ vice president wọ́n kó síbẹ̀ central bank wọ́n lọ gbà síbẹ̀ àwọn ìkan ló tàṣí wọn pé àìkégbàjarè àwọn ọmọ olówó yìí náà tún gbà sí central bank àwọn náà gbà sí NNPC ibi tó yẹ káwọn mẹ̀kúnnù náà tún dìde. where are their qualifications. nǹkan tá à ń sọ yìí náà nítorí pé ara oath tá à ń sọ náà ni pé kó tó di pé wọ́n débẹ̀ ara nǹkan tó bá wọn sọ nìyẹn ni pé gbà tó gbé kinní yẹn jáde kò sí nǹkan tó tibẹ̀ jáde àwọn pípì yẹn dẹ̀ ṣiṣẹ́ lọ. ẹgbọ́n kan tí olùtọ̀ sí wọ́n sọ pé èèyàn kan sponsor labour party gbà yẹn tó fi owó wọ́n ná láti dá owó yẹn padà kò ń ṣe Nàìjíríà ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ tó bá ti ṣẹlẹ̀ tá bá ti gbọ́ lórí kí n lọ tán nìyẹn Ọlọ́run á ràn wá lọ́wọ́. wọ́n ṣe dá owó yẹn padà báyìí wọ́n scratch man enough he is no longer a labour man. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o àwa ti sọ tiwa náà Ọlọ́run á ràn wá lọ́wọ́ afẹ́jẹ́ ní dúró díẹ̀ kán lọ polówó ọjà ká dẹ̀ tún gbọ́rin káwa náà ká gbọ́nra nù díẹ̀ aláti gbọ́nra nù díẹ̀ nítorí pé aláti ṣe bẹ́ẹ̀. To navigate the show, I know to share that. Everybody make it dance. Come as your man, and go just see, come on, ya pass. Kingdom music, I was to look to. Getting ready, better get steady. I'll make you busy when you're less busy. Timbalaka, Kilembaka, Baskelele, come as your bonnet. You walk guru, one lame, go, one lame, pa. Share that. Everybody make it dance. Tani sọ pé títí sọ pé wọ́n tó sọ pé ó ti dáadé kíngí gẹ́gẹ́gẹ́gẹ́ èyí ti ṣẹlẹ̀ ìjọba ní kékeré bọ́bá sọ máa
àríkọjá sí ọmọ yàrá sẹ́ kingdom ló ti listen òṣèlè big daddy with a fisco and they make you so this the voice to we dey hustle. Oh, this is a brand new bed, you know, just stand they look like statue, you know, be moo. Oh yeah, sing the young say, 1, 2, look around you, see them big boys, big, there's a better pass you. Them they fall in 2 by 2, see them they dance the bedroom. We the party, we go, we don't thank you. Let's we care about you, but see, if you really wanna dare, I mean you ready to dare. Get yourself a partner. Watch the way she dey dance and Joe, just for the rara. If you really want to dance, I mean you ready to dance. Get yourself a partner. Watch the way she dey dance and Joe, just for the see, I'm on if it's like that. You wanna die if you touch the sky? Hey, show me what you got tonight. Cause some of them are not fit to wait tonight without touching you. Check what the mama gave, I won't feel you. I wish today I don't stand over by here. So if you know if you do it, the people that's slow. The Ricky Shedder, the party make you dance. Over so far, boya dancing, come on ya. Ẹ kúlé ẹ kú dédé wòyí ẹ káàbọ̀ sórí ètò wa ètò current affairs láti ìbílẹ̀ rédíò gbogbo ẹni tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lè lọ sórí www.ibileradio.com ọ̀kẹ́ download tún ní àrèjọ ọ̀kẹ́ search wa lórí Facebook máa wò wá ó kù díẹ̀ a lè gba ìpè bí 2 sí 3 ó kù díẹ̀ kàkà ètò yìí lẹ̀ kàkẹ́sẹ̀ ètò yìí lẹ̀ Fẹ́mi Akínsùlérè bàbá wa ẹ ṣé gan wọ́n ní ẹ kú iṣẹ́ ẹ ṣé gan wọ́n ní Fẹ́mi Akínsùlérè wọ́n sọ pé tell that my sister to share herself up now ó ga ìyá mi wọ́n ní bàbá Fẹ́mi ní wọ́n ní kẹ́ jupá kẹ́ jùsẹ̀ kẹ́ bá wọ́n ní kẹ́ má rẹpẹtẹ o wọ́n ní tell her to smile a lot a little bit ó yẹ ẹrẹ́rìn sí bàbá wa Bọ́ládalẹ́ Adéọlá ikú ọ̀nàgbọ̀n thank you very much for watching. Okay. Princess Rose Raj Ambrose, honey, God is good. Kehinde Olusoya, thank you for watching. Tomiwa Moses, thank you for watching. ADP Alayo, you are welcome. Ìyàwó Olito, wọ́n gbé ṣùgbà fún wa. Thank you ma. Bàbá wa Fẹ́mi Akínsùlérè afẹ́kẹ́ pè wọlé ìṣẹ́jú 4 péré ló kù fún wa láti kásẹ̀ tó lẹ̀. Bàbá wa káàbọ̀ sórí ètò. Bọ́ládalẹ́, my sister. Adéọlá, thank you very much for joining us. So ẹ kú ètò tí à ń ṣe lọ́wọ́ náà ni ètò à ń sọ̀rọ̀ lórí àwọn bí àwọn ọ̀dọ́ ṣe ń sùn sábẹ́ bridge àti àwọn fámìlì míì kò ń ṣọ̀dọ́ nìkan àwọn ẹbí míì wà tó jẹ́ pé ìgbà tá a máa find out pé kí ló ṣẹlẹ̀ wọ́n ní ibòmíì àwọn ìjọba wa torí pé wọ́n náà fẹ́ ṣe development wọ́n wọlé ẹlòmíì nígbà tó wọlé àwọn èèyàn wá takú tì wọ́n even gan wọ́n náà kan lọ sùn síwájú gómìnà iwájú ilé ọ́fíìsì gómìnà bóyá gbà tó lé wọn náà lọ sùn sábẹ́ bridge àwọn fámìlì kan wà lábẹ́ bridge báyìí ṣe ń sọ̀rọ̀ ọmọ àti ìyá àti bàbá tó ń sùn sábẹ́ bridge táwọn NGO lọ fún lóúnjẹ tó máa jí lóò tó máa fún níbẹ̀ làwọn ọmọ ọ̀tá àbí àwọn olè àwọn adigunjalè náà máa múnú àwọn ọmọ yẹn tó máa recruit wọn àti àwọn ọmọ mi obìnrin náà lọ ṣaṣẹ́wó láti make sure pé àwọn òbí wọn rí oúnjẹ jẹ kí ni ìjọba ń ṣe láti ṣe àtúntò sírú ètò yìí policy wo níjọba ní fún àwọn people yìí because àwọn ìjọba kan ti wá rí tó yẹ pé wọ́n ní policy fún wọn irú àwọn bàbá Jákàndé irú àwọn bàbá Gowon nígbà ayé wọn tí lè wà àárí àwọn èèyàn tó ń in fact Jákàndé ṣe débi pé ilé wà lórígun 4 Èkó nígbà yẹn wọ́n ní láàrin Èkó àwọn 5-6 mo máa sùn nílé torí pé Èkó ni gbogbo wọn wà ṣùgbọ́n òun ló jẹ́ kí oníkálukú split káàkiri oníkálukú nílé téèyàn kan máa sọ pé flat dẹ̀ lọ́kọ́ pé kí ni mo wá ń sùn sí yàrá kan tí mò ń hara mi fún mọ́ jẹ́ kí n lọ sí ṣítà kí n fèkólẹ̀ jẹ́ lọ sí Festac side jẹ́ lọ sí oríkálukú Akérèlé extension ọ̀nà tí ọba lọ sọ́nà Abẹ́òkúta lọ́hùn yẹn kí náà pẹ́ estate yẹn Akérèlé extension gbogbo àwọn ọbẹ̀ yẹn oníkálukú nílé lórí káàkiri bẹ́ẹ̀ láwọn òṣìṣẹ́ ìjọba náà wọ́n fún àwọn òṣìṣẹ́ ìjọba ilé tiwọn débi pé nínú slip wọn ibi tó kọ rent allowance sí oyekóye tó bá ń san ní rent allowance
oyekóye tí rent allowance ẹ bá jẹ́ lọ́mọ máa yọ wọn ò ní fowó kù level tó bá wà oyekóye tó bá wà nọ́mà fún tó bá wá jẹ́ pé ó wà ní level tó high tó nọ́mọ wọ́n lè tó wá fún ẹ ní bedroom tó tún lágbára jù ṣùgbọ́n oyekóye tó bá gbà náà nọ́mà yọ níbẹ̀ tó yẹ pé àwọn òṣìṣẹ́ ìjọba kò sí tó rágó débi pé nísìnyí àti rẹ́ǹtì ilé ẹlòmíì èèyàn méjì ni mo mọ̀ tó gba kọ́kọ́rọ́ lé lọ́wọ́ ẹ̀ lánàá tó yẹ pé hòtẹ́ẹ̀lì àwọn fámìlì ẹ̀ ní kó lọ sùn sí nítorí pé kí wàhálà má bàa dé wọn àtàwọn ẹbí so kí ni ìjọba ń ṣe láti ṣèrànwọ́ fúnrú àwọn ọmọ báyìí anybody tó bá ti jẹ́ ọmọ nàìjíríà tó bá ti jẹ́ ọmọ nàìjíríà ni ó ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti jẹ́ kí ìjọba kó tọ́jú ẹ̀ kó ràn lọ́wọ́ àwọn kan máa sọ pé wọ́n máa yọ̀lẹ̀ ní tó bá rọ̀ kí náà ń yọ̀lẹ̀ ta ló bá yọ̀lẹ̀ gbà ó náà ní jádígújalè gbogbo ẹ̀yin tẹ́ máa ń ní negative thoughts ẹ̀yin lẹ̀ kí ń jẹ́ kí ìjọba gan ṣèrànlọ́wọ́ fún yín nígbà míì tí ìjọba bá gbé ètò kan kalẹ̀ yín máa sọ pé kò ṣeé ṣe ìjọba dẹ̀ máa wò yín ṣáwọn ẹ̀wọ́n ní ẹni tó fẹ́ pa tẹ́lẹ̀ tó fi epo para òun lọ̀rọ̀ yín ṣàrò pé àwọn gan òun wọn kẹsùn lé ni àbí kẹ máa sun títì kẹ máa ṣe rákàdédè fún wọn nǹkan tíjọba táwọn àwọn olówó yẹn fẹ́ nìyẹn náà ẹ mọ̀ pé nàìjíríà olówó míì tó bá rí cleaner kó jàjà kọ́lé cleaner yẹn ọgbà ẹ̀wọ̀n ló máa gbẹ̀yìn sí because alóhun ló ń jí gbogbo nǹkan tóun ní because àwọn kan wà wọn ò ní right sí good life ní nàìjíríà that is what they are telling you. olówó míì tó bá rí pé driver ẹ̀ jàjà ra kẹ̀kẹ́ ọ̀kadà á ní kọ́lọ̀ fọlọ́pàá gbé ni ó ti ṣẹlẹ̀ sáwárí tó fọlọ́pàá wá kiri nígbà tó lọ́run ti ṣámí sí ọ̀rọ̀ wa wọ́n fẹ́ ká máa rìn níhòòhò ni wọ́n fẹ́ ká máa sùn ta ni ẹ̀yin ará nàìjíríà ẹ jí gìrì ẹ wake up wọ́n tàn yín ni they are deceiving you people èèyàn kan tó jóṣìṣẹ́ ìjọba tí mo mọ̀ tó jẹ́ pé level tó wà kò ń ṣe level kékeré wọ́n dẹ̀ kàwé ó ń kélé nígbà tó pè mí lólùmídé ó ní a ò lè believe pé àwọn òun jẹjẹ mọ́ ó tiẹ̀ wá le gan kí làwọn máa ṣe ẹ wá ní corruption kí ló ń jẹ́ corruption wọ́n fight corruption ẹ má bínú ó dàbẹ̀ pé àsìkò ti tó láti máa ká ètò ńlẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ká kàn gbépò ìpè ẹni wa yìí ná hello ìbílẹ̀ rédíò ní táìmù púpọ̀ ní táìmù púpọ̀ ẹ̀kọ́ bá wa sọ̀rọ̀ ẹ bá wa sọ̀rọ̀ ní ṣókí ní táìmù púpọ̀ àsìkò ti lọ mo ń gbọ́ yín. ìfọ̀fẹ́ sáré béèrè ìbéèrè kan lọ́wọ́ ìyá àmọ̀fin wa ni. ok. ẹjọ́ àwọn gbogbo àwọn ilé tó wà ní both Lagos State both federal tí àwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń gbẹ́sẹ̀ lé lọ́wọ́ àwọn bóyá àwọn olówó wa tó kó wa jà bọ́ wọn ọ̀daràn yẹn ẹjọ́ kí ló ń fi àwọn ilé yẹn ṣe. ẹ ṣe sà it's a very big question ní side ibẹ̀ yẹn because ìyẹn gangan ni à ń bèrè sí pé àwọn ilé tí wọ́n gbẹ́sẹ̀ lé yẹn ṣé wọ́n kàn ti ibẹ̀ yẹn wọ́n ti pa inside tí wọ́n máa fi gbé ilé yẹn tó máa fi gbé fún àwọn ẹlòmíì tó jẹ́ pé àwọn mẹ̀kínù bẹ̀tì nǹkan kan ṣe ni pé wọ́n lọ tibẹ̀ pa for what tibẹ̀ pa fún kíni àǹtú ṣẹ́rí tábà máa sọ ọ̀rọ̀ yẹn is a very long thing. àná ọ̀rọ̀ yẹn àwọn tó wà nídìí ẹ̀ àwọn náà lè sọ ṣe understand. ṣẹ́rí ọ̀rọ̀ question tẹ mú àyẹ̀sà ẹnìkan máa wá sí ìbà ní ọjọ́ Friday mo fẹ́ kẹ́ béèrè question yẹn àǹtú èmi náà mo máa béèrè question yẹn pé àwọn nǹkan míì àwọn owó tí wọ́n sọ pé wọ́n gbówó lé wọ́n gbẹ́sẹ̀ lé níbo lówó yẹn wà àwọn ilé míì tí wọ́n sọ pé wọ́n ti gbẹ́sẹ̀ lé tí wọ́n ní wọ́n gbẹ́sẹ̀ lé ilé báyìí kí ni wọ́n fi ilé yẹn ṣé wọ́n ta ilé yẹn padà ni àbí wọ́n fi fúnra wọn ní rákàdédé àbí báwo ni ọ̀rọ̀ ilé yẹn ṣe jẹ́. ẹ ṣe gan a máa kásẹ̀ lẹ̀ but nǹkan tí fẹ́ sọ nígbà ẹjọ́ ẹ pè padà ẹ pè ní Friday ẹ bá wa béèrè question yẹn jọ ẹ bá wa note àwọn question because ṣe rí ẹni tó ń bọ̀ yìí ó mọ ti fún tẹ̀dọ̀ torí ẹni tó bá pẹ́ àwọn ẹlòmíì ni màá ní wọn lè dá àwọn question ṣùgbọ́n òun mọ ti fún tẹ̀dọ̀ kan táwọn ìjọba ń ṣe gbogbo nǹkan tó ń ṣe torí ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ torí ẹ̀ ló ṣe lè ní àìdíà torí pé òun gangan online media ni ó mọ òun náà mọ nǹkan tí àwọn owó tó ń gbà wọ́n náà sọ fún wa pé wọ́n ń gboyè báyìí bó náà ń kó sí bóyá wọ́n á lè sọ fún wa tó bá di Friday ẹ pàdé wa lórí ètò yìí
ní dédé bí aago 3 ẹ pàdé wa pẹ̀lú Sowore Ọmọyẹlé Sowore ní Friday. A kì í jẹran lẹ́nu ohun àkàjẹran lẹ́nu kó pẹ́ ṣùgbọ́n òfà ọ̀fun ni ò jẹ́. Èmi ó já sọ́pọ̀ Olúmídé ọmọ yín láti ìbílẹ̀ Rèdò àti ìyá wa barrister Olúfúnmi Láyọ̀ Ọ̀dà ẹ bá wa dágbére fáwọn aráalé. Ó dìgbà kan náà ẹ̀yin ara wa àtúpàdé láyọ̀ ní ọjọ́ Friday fún gbogbo àwọn tó ní ìbéèrè tí wọ́n máa béèrè lọ́wọ́ Ọmọyẹlé Sowore. Ẹ ṣé gan ẹ̀yin aráalé. Ó dìgbà kan náà ó tún di ìjọ Jímọ̀ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ pàdé wa gbogbo ìbéèrè yín ẹ jẹ́ ẹ bá wa tẹ̀ sílẹ̀ kẹ́ lè béèrè láṣẹ Èdùmàrè. Ó dìgbà kan náà ire o ire kàǹkà. Bàbá náà ń gbé àwọn ọkùnrin, ìyá láyà náà máa ń gbé àwọn obìnrin. Ìbílẹ̀ rédíò nínú kágbàgàgà kánú ní létí ilé bó ṣe wù ká ṣe pẹ́ lájòjò ìròyìn àkọ́tún mílíkì ayé fọ́hùn àti ìgbàlódé kánú ní létí àṣà àti ìṣẹ̀lẹ̀ kàròǹtìrẹ débi òǹkà níbi ọ̀rọ̀ kàbìtì tó wúwo tí kò ṣe bọ̀ bẹ́ẹ̀ bu àyàfi àlàyé ọ̀rọ̀ tó mọ́yán lórí kò sẹ́lẹ́gbẹ́ ìbílẹ̀ rédíò tiwantiwa ọmọ ẹni oníṣẹ́ẹ̀dí bẹ̀rẹ̀ kábílẹ̀kẹ́ sí ọmọ ẹlòmíì gbogbo ẹ̀yin ọmọ kàròǹtìrẹ tó fẹ́ ká jẹ́ gbogbo àrẹ̀ jẹ máa bọ̀ tààrà ní ìbílẹ̀ rédíò tiwantiwa fún ìpolówó ọjà àti ìgbẹ́sìgà owó ìdákọ̀mù lọ́sàn láti jẹ́ kí ọjà rẹ di ìlú mọ̀ kákárí ayé ìyá Ìbàdàn ẹ̀lẹ́mbẹ̀ wọn ẹ máa kú iṣẹ́ ọpọlọ àti ìfaradà fún ọmọ Oòduà Elédùà yóò túbọ̀ tí ọ lẹ́yìn délẹ̀ lérí náà tó bá fẹ́ jẹ àǹfààní yìí kàn sí 07424728743 tàbí studio number 074-593-53799 níbi ká fọ̀rọ̀ wọ́rọ̀ lórí àsọ̀rọ̀ gbèsè yìí ní ìbílẹ̀ rédíò tiwantiwa táwọn yọ jọ̀ọ́. Authentic Entertainment Organization àwọn ni wọ́n máa tún dé báyìí o pẹ̀lú oríṣiríṣi ètò nílé iṣẹ́ wọn fún gbogbo ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe FMC fún ìnáwó yín ẹ fẹ́ alága fún engagement yín ẹ fẹ́ children entertainer àbí ẹ fẹ́ olórin àsìkò àbí olórin ẹ̀mí fún ìnáwó yín ẹ má làágùn jìnnà mọ́ Authentic Entertainment Organization wọ́n tún ti gbèdé fún gbogbo ìnáwó yín ìrọ̀rùn ló bá dé fún gbogbo ayẹyẹ yín event planner lẹ́fẹ́ ni fún gbogbo ayẹyẹ yín ẹ̀yin tí ẹ̀ tí mí kan abẹ́ tí ẹ̀ tí wò pé bò lè ṣe fẹ́ ṣènáwó yín ẹ má mí kan mọ́ ẹ má fòyà ẹ má bẹ̀rù Authentic Entertainment Organization wọ́n ti wà nílùú London báyìí tí wọ́n fi kalẹ̀ sí fún gbogbo ayẹyẹ yín tí ẹ bá fẹ́ ṣe fún gbogbo ìnáwó yín ẹ má làágùn jìnnà wọ́n ń bẹ níkàlẹ̀ fún yín wọ́n bá yín tó gbogbo ayẹyẹ yìí wọ́n bá yín mú MC alága ni olórin ni children entertainer ni gbogbo ẹ̀ pátápátá ní bẹ lọ́dọ̀ wọn nílé iṣẹ́ wọn Authentic Entertainment Organization ìlú London náà ni wọ́n fìkàlẹ̀ sí fún gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ ṣàyẹyẹ yìí ẹ̀yin ẹ pè wọ́n lónìí kò síbi tí ọwọ́jà wọn ò dé ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 079 080 25944 079 080 25944 tàbí 07424 728 743 07424 728 743 ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ẹ lè pè wọ́n sí tàbí kẹ́ ẹ lọ sí ímeèlì wọn lolly07@yahoo.co.uk wọ́n ń bẹ lórí Twitter wọ́n ń bẹ lórí Facebook bẹ́ẹ̀ ni kò sí ẹ pè wọ́n lónìí gbogbo ibikíbi tẹ́ bá ti fẹ́ ṣayẹyẹ yín ìrọ̀rùn ló bá dé ẹ kàn sí wọn lónìí Authentic Entertainment Organization ìrọ̀rùn ló bá dé ẹ̀yin náà bá wọn dòwò pọ̀ lónìí kẹ́ ẹ sì rí i pé rere lolúwa.